Ìyálájé yàtọ̀ nínú gbogbo pédépédé. Ọ̀tọ̀ ni títọ́lú, ọ̀tọ̀ ni títọ́lú wo. Ìyálájé yàtọ̀ nínú gbogbo pédépédé. Ọ̀tọ̀ ni títọ́lú, ọ̀tọ̀ ni títọ́lú wo. Dr. Fúnkẹ́, ó pọ́n sọ́sọ́ bí ẹyẹlé. Ó níwà tútù, oníwà tútù bí àdàbà o. Ìyálájé yàtọ̀ nínú gbogbo pédépédé. Ọ̀tọ̀ ni títọ́lú, ọ̀tọ̀ ni títọ́lú wo. Ìyálájé ti bẹ̀rẹ̀ tó ààrẹ. Ẹ̀sùn mọ́ bí ẹ jẹ́ ká jọ̀gbọ́ ààrẹ. Lọ́mọdé lágbàlagbà ààrẹ. Ẹ̀sùn mọ́ bí ẹ jẹ́ ká jọ̀gbọ́ ààrẹ. Ààrẹ. Ẹ̀sùn mọ́ bí ẹ jẹ́ ká jọ̀gbọ́ ààrẹ. Ètò àgbọ̀ kì í gbọ́gbọ́n ààrẹ. Ẹ̀sùn mọ́ bí ẹ jẹ́ ká jọ̀gbọ́ ààrẹ. Ètò àgbọ̀ kì í mòye ní ààrẹ. Ẹ̀sùn mọ́ bí ẹ jẹ́ ká jọ̀gbọ́ ààrẹ. Àtúnṣe matchmaking ààrẹ. Ẹ̀sùn mọ́ bí ẹ jẹ́ ká jọ̀gbọ́ ààrẹ. Níbi tó lólùfẹ́ méjì ti pàdé ara wọn ààrẹ. Ẹ̀sùn mọ́ bí ẹ jẹ́ ká jọ̀gbọ́ ààrẹ. Yàtọ̀ sí pé à ń sọ̀rọ̀ ẹ̀sìn gbígbé lárugẹ. Ẹ̀sùn mọ́ bí ẹ jẹ́ ká jọ̀gbọ́ ààrẹ. Yàtọ̀ wípé à ń gbàsà lárugẹ ààrẹ. Ẹ̀sùn mọ́ bí ẹ jẹ́ ká jọ̀gbọ́ ààrẹ. Ọ̀rọ̀ lóríṣiríṣi ní àgbáyé ààrẹ. Ẹ̀sùn mọ́ bí ẹ jẹ́ ká jọ̀gbọ́ ààrẹ. Ọ̀rọ̀ ìsìnkú fún gbogbo obìnrin ààrẹ. Ẹ̀sùn mọ́ bí ẹ jẹ́ ká jọ̀gbọ́ ààrẹ. Ọkùnrin fọ́mọdé àtàgbàlá ààrẹ. Ẹ̀sùn mọ́ bí ẹ jẹ́ ká jọ̀gbọ́ ààrẹ. Ìyálájé ti bẹ̀rẹ̀ ẹnìyẹn kẹjá jọ̀gbọ́. Lọ́mọdé àtàlàgbà kẹ́ẹ̀tẹ́ẹ̀tì o. Àgbèdè máma gbèsà lọ sí ìgbà ṣàlẹ̀. Àgbèdè máma gbèsà lọ sí ìgbòdùlé. Àgbèdè máma gbèsà lọ kẹ̀kẹ́ sí ẹ̀wà gbọ́. Ìyálájé o, máa bẹ̀ tọ́ ẹ lọ. Ìyálájé o, máa bẹ̀ tọ́ ẹ lọ. Owó tó rí máa ló jẹ́ wà lọ́rùn. Ìyálájé o, máa bẹ̀ tọ́ ẹ lọ. Ìyálájé o, máa bẹ̀ tọ́ ẹ lọ. Ìyálájé o, máa bẹ̀ tọ́ ẹ lọ. Owó tó rí máa ló jẹ́ wà lọ́rùn. Ìyálájé o, máa bẹ̀ tọ́ ẹ lọ. Owó tó rí máa ló jẹ́ wà lọ́rùn. Bàbá Ìyálájé, Bàbá Ìyálájé Global, ẹ káàbọ̀ dáàdì mi. Mo wà lórí ìkúnlẹ̀ sà. Ẹ ṣé sà. Ẹ bá mi kí ayaba sà o. Báyé kò mọ̀ mí, ṣùgbọ́n àwọn tèmi mọ̀ mí. Ẹ̀jẹ̀ bí mo sọ́ba ìmọ̀lẹ̀ wọlé. Mo mọ̀ dájú wípé Jésù lálábàárù mi. Ẹ̀jẹ̀ bí mo sọ́ba ìmọ̀lẹ̀ wọlé. Ta ló yẹ ká sí bí kò ṣe ọba òkú? Ẹ̀jẹ̀ bí mo sọ́ba ìmọ̀lẹ̀ wọlé. Ìyálájé ló ní wípé Jésù olùbásọ́ kọ́ mi o. Ẹ káàbọ̀ màmí. Ẹ kálẹ́ mà. Ẹkún dayọ̀ olùtùnú ọkàn mi. Jèhófà ní sí Olúwa ọba gòmí. Mo dúpẹ́ fún ìdásílẹ̀ ìjọ mímọ́ tó sójú ẹ̀ níbí. Dr. Fúnkẹ́ Ìyálájé General. Ọmọ wọn ní Sàgé ọ̀rọ̀ dé àgbẹ̀dẹ òrọ̀ bàbá. Aya wọn lè kó àrò mi sàlẹ̀ gbẹ́lẹ̀gbẹ́. Amẹ́ríkà connection máa bá ṣẹ̀rẹ̀ lọ. Ìyálájé mo ní wọ́n fẹ́ mọ̀ dí abájọ rẹ̀. Wọ́n fẹ́ mọ̀ dí abájọ rẹ̀ ni. Àìmọ̀ dí abájọ ló bí wọn nínú. Lọ fọ́ wọn lórí. Kò sí lè yẹ wọn ò lè mọ̀ dí abájọ rẹ̀. Èmi ti gbàgbé jà lọ ò lè wọ́ sókòtò fún mìíràn o. Ṣùgbọ́n ìjà lọ ó lè bọ́ sókòtò kí a mọ́ sá wérewére kí a mọ́ sá nídìí òmíràn. Ìjà lọ ò ṣe fojú di òmíràn lọ ṣọ́ra. Olúfúnkẹ́ ò ṣe é fojú di ọtí Olúwa dúró. Ìyálájé ẹni bá wò ṣẹ́jú àkànrẹ́ yóò pẹ́ létí omi. Yóò pẹ́ o. Yóò pẹ́ létí omi. Ẹni bá wò ṣẹ́jú àkànrẹ́ yóò pẹ́ létí omi. Kò lè bàjẹ́ o. Ọmọ Olúwa. Kò lè bàjẹ́ o. Wọ́n rò pé ó bàjẹ́ o.
wọ́n lè máa yọ̀ ṣẹ̀ṣẹ̀. Kò lè bàjẹ́ o. Wọ́n ṣe kó bàjẹ́ o. Kí wọ́n lè máa yọ̀ ṣẹ̀ṣẹ̀. Kò lè bàjẹ́ o. Ìyálájẹ máa ń gbọ́ wípé Oòduà ni ẹ́, Oòduà ni mí, Oòduà gbogbo wa, tọkàntọkàn ọmọ Oòduà. Ọmọ Oòduà. Ṣẹ̀gbọ́n ọmọ Oòduà. Oòduà ni mí tọkàntọkàn. Ọmọ Oòduà. Ọmọ Oòduà. Àmọ́ fọwọ́ sí ju ilé bàbá. Ọmọ Oòduà. Ọmọ Oòduà. Ẹja yára wa lọ́pọ̀lọ́. Ọmọ Oòduà. Ọmọ torí ta fẹ́jẹ bá yé wa jẹ́. Àmọ́ torí ta fẹ́jẹ ká jẹun. Ilé làbọ̀ sí mi yó. Ọmọ Oòduà. Ọmọ Oòduà. Ìyálàjẹ ló ní ìmọ̀ pariwo. Ọmọ Oòduà. Ìyálàjẹ ló ní ìmọ̀ ní tuntun. Ọmọ Oòduà. Ìwé ọmọ Oòduà. Ọmọ Oòduà. Ọmọ Oòduà. Ọmọ Oòduà. Ẹja gbàsà wa lárugẹ. Ọmọ Oòduà. Ẹja gbèdé wa lárugẹ. Ọmọ Oòduà. Ẹja túnlẹ̀ bàbá wa ṣe. Ọmọ Oòduà. Ẹjẹ ká túnlẹ̀ ìyá wa ṣe. Ọmọ Oòduà. Àmọ́ sì ló bẹ̀rù wọn. Ọmọ Oòduà. Àwọn tó wà lókèrè gan lè wálé. Ọmọ Oòduà. Àkìlì àkìlì bá kó jà fi sẹ́yìn. Ọmọ Oòduà. Ọmọ Oòduà. Ọmọ Oòduà. Ẹ káalẹ́ ẹ má bínú ẹjọ́. Ẹ káalẹ́ ẹ̀yin ìyá mi àti bàbá mi, mo rí yín o. Bàbá mi Moses Adeleke 8497, bàbá Ìyálájé Global, ẹ káàbọ̀, mo wà lórí ìkúnlẹ̀, ẹ ṣé gan ni o, ìkúnlẹ̀ mi rèé bàbá mi, ẹ pẹ́pẹ́pẹ́ fún wa o. Gbogbo ilé wa ń kọ́ sà, ẹ bá mi kí ayaba dáadáa o, kí etí mi máa já, ẹ ṣé gan ni, àgbà yín á dalẹ́ láṣẹ Èdùmàrè. Màámi Yẹmí 54, ìkúnlẹ̀ mi rèé o, ẹ káalẹ́ ìyá lálùbáríkà, àgbà yín á dalẹ́, ẹ bá mi kí gbogbo ilé wa dáadáa. Ẹ jọ̀ọ́ ẹ fún mi ní ìṣẹ́jú méjì, ẹ jọ̀ọ́ mo fẹ́ pe bàbá ẹgbẹ́ torí mo ti pè wọ́n lẹ́ẹ̀kan náà, ẹ jọ̀ọ́ ẹ fún mi ní ìṣẹ́jú méjì. Ok, ẹ ṣé gan ni, mi ò get wọn, àwọn wọ́n dẹ̀ kàn sí mi pé a máa dìjọ ṣe ètò ti alẹ́ yìí ni. Tí mi bá get wọn, ó dàbí pé ibi tí a fi ètò sí ní àná, ibẹ̀ ni màá ti bẹ̀rẹ̀. Mo send link sí wọn, tí wọ́n bá rí wọ́n máa darapọ̀ mọ́ wa. Ká tó tẹ̀síwájú, ẹ jẹ́ ká fi t'Olúwa síwájú. A yìn yín lógo, a gbé orúkọ mímọ́ yín gan Ọlọ́run alágbára, a ṣe yín lọ́ba o. A dúpẹ́ nítorí pé à ń jáde à ń wọlé láyọ̀, ẹ gbọ́ pé ẹ̀wọ̀ ẹgbà yín wa. A fẹ́ lọ nínú ètò Olúwa, ẹ kún mi lọ́wọ́, ẹ darapọ̀ mọ́ wa o. Ẹ gbẹ́nu mi sọ̀rọ̀ Ọlọ́run, àtèmi àtàwọn tó máa dá sí ètò, ẹ má jẹ́ ká ṣìṣe o. A dúpẹ́ nítorí pé ẹ ti gbọ́ o. Lẹ́ẹ̀kan sí, a dá gbogbo ògo àti ìyìn padà sí ọ̀dọ̀ yín. Jésù agbára wa, àmín, àmín, àmín. Mo kí wa pé ẹ káalẹ́, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ kú òwúrọ̀, dédé àsìkò tí ẹ bá wà, mo fi kí yín, mo fi orúkọ Ọlọ́run Elédùmarè tó ga ju gbogbo ayé lọ, tó ga ju ẹ̀yin àti èmi lọ, mo fi kí gbogbo wa pátápátá ní ìkọ̀ọ̀kan pé ẹ káàbọ̀, ẹ kú iṣẹ́, a kú iṣẹ́ ní. Èní ni ọjọ́ ìṣẹ́gun, mo gbà ládùúrà pé Elédùmarè ó máa ṣẹ́gun fún gbogbo wa ní gbogbo ọ̀nà wa gbogbo. Gbogbo ọ̀nà tí ẹ̀yin àti èmi tá ń gbà tá fi ń wojú Elédùmarè, ó máa ṣe ogun fún wa. Ogun ayé kò ní borí wa o. Ẹ ṣé, ẹ kú gbogbo gbà. Mo dúpẹ́ o. Orúkọ tèmi kò yí padà. Tẹ́ ẹ bá ń gbọ́ Ìyálájé Global ní orí YouTube, Ìyálájé Global Talk Show, èmi ni mò ń jẹ́ bẹ́ẹ̀ ní orí YouTube channel mi, Ìyálájé Global Talk Show. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tẹ́ ń bá wa subscribe. Tẹ́ ẹ bá ti subscribe, ẹ bá wa lọ́bẹ̀, ẹ bá wa subscribe.
Ìyálájé Global Talk Show tẹ́ bá subscribe tán ẹ like kẹ́ love kẹ́ ṣe kí ni notification bell kó wà on bẹ́ ṣe ń ṣe léyìí agbáládùúrà pé ní agbára lọ́wọ́ Ọlọ́run bá tó láyé ẹ máa fi ọwọ́ náà ẹ máa fi ṣe ohun tó dára ni ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀ tẹ́ bá kúrò lọ́dọ̀ Ìyálájé Global Talk Show ẹ bá mi yà lọ́dọ̀ ọ̀gá mi lẹ́yẹ ń gbọ́ ọ̀rọ̀ lẹ́yẹ ń gbọ́ Dr. Ọlábánjí ni wọ́n jẹ́ bẹ́ẹ̀ àwọn ni ọ̀gá mi ẹ bá mi subscribe ní ibẹ̀ bákan náà ẹ máa fi ọwọ́ náà ẹ máa fi gba lẹ́tà ayọ̀ àtẹ̀yìn àtẹ̀mí ẹ ṣé gan ni mo rí yín o bàbá ẹgbẹ́ mò ń bọ̀ wá sà ìyàwó Rẹ̀mí Ọ̀ṣùgbòyè ẹ káàbọ̀ ẹ ṣé gidigidi gan ni ẹ bá wa kí dádì Babátúndé àti ìyàwó wa Olúwatósìn ẹ ṣé lọ́pọ̀lọpọ̀ àdúpẹ́ bàbá ẹgbẹ́ ẹ káàbọ̀ mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dá orúkọ yín Dr. Moses Abiodun Òjó mi ò ẹ má bínú tẹ́ bá rí i pé mo fi Moses sí padà lẹ́nu lọ́rùn ó nídìí mo ìkúnlẹ̀ mi rèé bàbá mi. ẹ ṣe ìdíje Ìyálájé ẹ ṣeun ẹ káàbọ̀ sórí ètò ẹ̀kọ́ àìbínú Ọlọ́run ló fi ẹ̀yin. mi ò bínú fún mi mo bá sọ fún yín tá a bá sọ̀rọ̀ láyé ó yẹ kẹ́ sí mọ̀ mí níwọ̀n gbàtà sí ń bára wa bọ̀. Sátánì pòfò ni mo ti wọlé ó ṣe díẹ̀ honestly ó ti skip mind mi pé mi ò mọ̀ pé time mo mọ̀ pé torí ẹ̀ ni mo ṣe tètè wọlé mi ò wá mọ̀ pariwo méje yẹn ti lù for some reason I was carried away and I was on a long distance call. I'm sorry. Mo apologize ẹjọ. Láyé mo sọ fún yín ṣẹ́rí Aries to the call ni mi Aries to the call. Olóòkàn tèmi náà ṣe balẹ̀. Ẹ tóbi gan lọ́wọ́ mi. Ẹ mọ̀ pé Sátánì ò ní jẹ́ kí n sẹ́yìn. Àtẹ̀mí náà wà ní ìṣúná wa. Ọlọ́run ti fi àgbọ́yé yẹn ó ti fi sáàrin wa ìmọ́lẹ̀ yẹn wà Ọlọ́run kò ní wọ́n. Láyé ẹ̀gbọ́n àtàbúrò mi wà kò sí mi tí àtìlẹ̀ mo sọ fún yín àmàdìjọ́ dé ìgbàjọ tá a bá kúrò nígbàjọ àmàdé ṣàkóso bó ṣe wà nìyẹn ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí bàbá mi mo wà lórí ìkọ́ ẹ kú ṣẹ́ sà handsome young man mi kọ́ sà àti àdúrà àti tọ́pẹ́ àti mọ́mí àti gbogbo ilé wa ojú òní tì yín láéláé o ẹ káàbọ̀ ẹ kú iṣẹ́ onírẹ̀yìn o ẹ ní jábọ́ láṣẹ Èdùmàrè ẹ bá wa kí àwọn aráalé ká tó tẹ̀síwájú sà. mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí tí o ṣeun torí tí àánú rẹ̀ dúró adúpẹ́ orí ọ̀fẹ́ wákàtí adúpẹ́ agbára ìmọ́lẹ̀ adúpẹ́ ìtìlẹ́yìn Olódùà adúpẹ́ agbára tí Ọlọ́run fún òtítọ́ kí Ọlọ́run kó gba ọpẹ́ wa. Àmín. mo kí gbogbo alọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà onílé ní àlejò pé a káàbọ̀ sórí ìkànnì Ìyálájé Global Talk Show Yorùbá Talk Show àkíwá òní ọjọ́ ìṣẹ́gun kọ́ ni. Bẹ́ẹ̀ ni sà. ọjọ́ 24 oṣù tá a wà nínú ẹ̀ àtúnkí àwọn ẹ̀gbọ́n wa àti èèyàn wa nínú ẹ̀sìn mùsùlùmí pé a kú ọdún ìtúnu Eid Mubarak àbí ẹ̀mí wa ṣe púpọ̀ ọdún láyé. Àmín. àsìkí àwa ẹlẹ́sìn kìrìsìtẹ́nì kìrìyó bí a kó palẹ̀ mọ́ Palm Sunday yóò bá wa láyọ̀ àti ní ìṣẹ́gun. Àmín. gbogbo àdúrà tí a sì béèrè lọ́wọ́ Ọlọ́run á jẹ́ kó jẹ́ mímọ́ àti ìtẹ́wọ́gbà. Àṣẹ. àwòrán ànúgbà ní gbogbo ibi tá a bá wà. Àṣẹ. ilẹ̀kílẹ̀ tá a bá wà á jẹ́ ilẹ̀ ẹlẹ́tù lójú ọ. Àmín o. sí àwọn ọmọ wa mo kí yín látòrí ẹ̀dá lọ ìrètí tán fún yín yóò ṣẹ̀mọ́ yín lára. Àmín. àkíwá alẹ́ kan sí pé a káàbọ̀ mo sì tọrọ àforíjì mo pẹ́ lẹ́yìn ní ire tí mo kàn lọ́nà lè jẹ́ kí n pẹ́ ẹni bínú sí mi ẹ kú pé ẹ̀ ń gbà mí tọwọ́ tẹsẹ̀ ṣùgbọ́n pé gẹ́gẹ́ bí náà kí n fi àìbìkítà máa fi bàjẹ́ ẹ jọ̀ọ́ kẹ́ dáríjì mi mo tọrọ àforíjì níwájú gbogbo wa mo sì wá kí wa pé a káàbọ̀ sórí ètò lẹ́ẹ̀kan sí ẹ ṣé. ẹ ṣeun gan ni. Ìyálájé mo kí n pé mo pè ẹ dá mi lóhùn mi ì rí ẹni tó tún ríro ọ̀rẹ́ báyìí wá wájú Ọlọ́run tó tún dàbí eléyìí. For you to be able to ask and to receive without question. The Lord is to be praised. Me will take it for granted, honestly. And lágbára Ọlọ́run abára pẹ́ lágbára Elédùmarè. Àmín Jésù, àmín Jésù. Lágbára Ọlọ́run àwọn ọmọ ogun ojú òní tì yín.
àmì o agbára Èdùmàrè ayọ̀ ní fòyìn ayọ̀ ní ṣe wọn ní ṣe níwọ̀sí àmì àmì tó bá kù díẹ̀ mọ̀nàmọ́ná mọ̀ ṣiṣẹ́ ìmọ́lẹ̀ àmì okùn tó ta bá sì dè kalẹ̀ ẹsẹ̀ ara wọn ni ó fi kọ̀ àṣẹ Èdùmàrè. ṣé pẹ̀gbà mi bí mo ṣe rí àṣírí tẹ̀ jẹ́ kí ẹ ò ka àwọn àṣìṣe ní sí ẹ̀ṣẹ̀ thank you very much ó fi hàn ìdílé tẹ́tí wá ìdílé rẹ ni I cannot wait to meet your family as well ìbájọṣepọ̀ Ọlọ́run jẹ́ kó dọjọ́ alẹ́ pátápátá àṣẹ lágbára Èdùmàrè. Olódùmarè ẹ ṣé mo dúpẹ́ o ẹ ṣeun. ẹ ṣé gan ni sà. Àwọn ẹbí mi náà mọ̀ yín dáadáa ẹ̀yin lè má mọ̀ mi ò ní parọ́ fún yín kódà gan wọ́n máa ń súre fún yín ni Ọlọ́run so àjọṣe wa kò ní bàjẹ́ láṣẹ Èdùmàrè ẹ ṣeun gan ni. Ká tó tẹ̀síwájú ká tó bẹ̀rẹ̀ ètò ti alẹ́ yìí akíyàwó Ọmọlára Ògúndáre 7989 ẹ káàbọ̀ ìyá wa ẹ ṣé gan ni ẹ kú gbogbo gbà amóore o. Akí ẹ̀yin bàbá wa ẹ̀yin ìyá wa tí ẹ wà ní abẹ́ ètò tech in comment akíyín o. Akí bàbá Ìyálájé ẹ káàbọ̀ akí bàbá wa Ṣọlá tí ẹ kú ọjọ́ mẹ́ta dáde ẹ ṣé gan ni. Mo rí pé ẹ ń ṣe ìrántí àwọn dádì sà ṣé èní ló pé àbí àná ni ọjọ́ irọ́ rárá àti rárá ọjọ́ tí a bí bàbá mi sáyé ọjọ́ náà kúrò láyé same day ìjọ kan náà so my father was born September 26 he died September 26. Mo kàn rí fọ́tò wọn àbúrò mi kan share lórí platform àwọn ọmọ bàbá yìí mo wá rí fọ́tò yẹn again ló jẹ́ kí mo kàn wá tún mú wọn wá sí ìrántí mi ẹ máa ṣe ilẹ̀ ń jẹ̀yàn ìgbà táwa yìí ní ká tọ́jú gbogbo àì náà ni ó di ẹni ìtàn ṣẹmọ̀ tí n bá rírú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn ṣe nígbà tí bàbá tèmi kú àtọ́ papòdà tí wọ́n sùn agbára pọ̀ fún mi ká láìsọ nǹkan míì ló fi jẹ́ pé iṣẹ́ rí téèyàn bá ṣiṣẹ́ láyè ká ṣe nínú òtítọ́ ẹni tó ṣiṣẹ́ kò mọ ẹni tí ó kéré rẹ̀ pàtàkì sáà ọkùnrin jẹ́ ká tọ́jú ara wa náà dáadáa. He was a very good man to me, a very good man to my brothers and my sisters, to my family, a very good man in the entire Ojo and in the community. You know, I can tell you that for a matter of fact. Unfortunately, you know, he died when he needed me most. I was not able to do anything. I'm not sure. Ṣẹ́rí tẹ́yìn bá ṣoore láyè ẹ má dúpẹ́ lẹ́yìn tó ń ṣe ń lóore o ẹ̀kọ́ tí mo kọ́ lára bàbá tèmi nìyẹn Ọlọ́run ló wù láti ṣèyàn lóore torí ìgbà mi wà téèyàn rò pé lọ́pọ̀ lágbájá èèyàn lè ráàánú gbà tó bá wù lágbájá yẹn kan tí ò bá ní ipá láti ṣèrànlọ́wọ́ ńkọ́ ṣùgbọ́n tó bá wù Ọlọ́run á fún irú ẹni bẹ́ẹ̀ láti nípa láti ṣèrànlọ́wọ́ tó bá tún wù á tún fi sí lọ́kàn láti nífẹ̀ẹ́ láti ṣe ìrànwọ́ yẹn ló fi jẹ́ pé téèyàn bá ṣe èèyàn kan lóore ẹni tó ṣe lóore yẹn kó rántí pé Ọlọ́run ni ó tó gbọpẹ́ yes ó yẹ ká dúpẹ́ lọ́wọ́ èèyàn pé ẹ ṣeun o ṣùgbọ́n mo sọ fún pẹ́ wa ẹ jẹ́ kó máa lọ sọ́dọ̀ Olódùmarè ìgbà tí bàbá tèmi sick bàbá tó bí mi tó lè kú nítorí tèmi ṣé tí n bá nípa ṣé kò yẹ kí n lè ṣe I could not do anything the man died so tí mo wá rí picture wọn mo wá wo ìgbà yẹn tó wá wo ìgbà tí mo wà yìí. Kábíyèsí Olódùmarè. Wọ́n ní bàbá Abíọ́dún ó ga o ilé ayé ilé asán àwáyé kan sí àwáyé mọ́lọ̀ kan sí ṣùgbọ́n lágòótá wà and what he left was only memories. I remember those key points that I will never forget. I remember the quiet nights when he would wake me and say Abíọ́dún bye fi sọ́wọ́ sí ẹ̀ kò gbọ́dọ̀ fi jẹun. Àwọn ìkọ́ni ìfinimọ̀nà kọ̀ọ̀kan tí bàbá máa ń ní nínú ayé ọmọ. I'm proud of who my father is. I'm very happy. Lówó tọrọ jẹ́ o ṣùgbọ́n a ní ìfẹ́ a sì ní ayọ̀ a sì kóra mọ́ra wa a lẹ́bí a níra wa a níran better than the gold and the diamonds of the world. So peace be unto him. I thank God for the children he raised.
not only his biological children, even family relatives and extended family members. Blessed is his memory, and I'm glad. So mo kàn rí picture àbúrò mi post ẹ̀, doctor ló post ẹ̀ lórí platform so I just wanted to have him on my platform. It's not his memorial. It's been gone now 15 years. Wow. September ló máa pé 16. Wow. But thank God, gbogbo wa ṣì wà. Kò sí kọ̀ọ̀nù, kò sí wàhálà nínú ilé, àkàkà kó bàjẹ́ ó ń dà fún wa sí ni. I cannot tell God any less. À ń gbèrú sí ni Ọlọ́run jẹ́ ká pẹ́ dé. Ọlọ́run ṣe. Àwọn Yéṣu abẹ́ títì. Dúpẹ́ lọ́wọ́ ìyá mi, olórí Baba Abiodun. I thank God for her support. I thank God for her life as well. I thank God for the type of lifestyle they live. Wọ́n fi ẹ̀ṣẹ̀ wa mọ ọ̀nà ìgbàgbọ́. Tó bá yẹ pé Ifá náà ń ṣe náà ni, wọ́n fi wá mọ ọ̀nà Ifá tó dáa. Tó bá yẹ pé ẹ̀sìn ìṣẹ̀ṣe náà ṣe ni, wọ́n fi wá mọ eléyìí tó dáa náà because ìgbàgbọ́ tó fi hàn wá ọ̀nà ìgbàgbọ́ tó dára ni. Èmi máa ń sọ pé tán bá ní kán gbé wa lórí scale. How to raise children. My parents raised me better than I'm raising my children. That's a fact. Wà nìkan táwọn akílẹ̀ ayé kí dẹ̀ ló fà á torí ibi tẹ́mi wà ní tó yà pé mo wà nílé bàbá mi tí mo wà ní orírun mi èmi náà mi ò ní choice than to raise my children following my traditional way of raising my children. They will be probably better off for it. Kọ́lọ́n gbàdúrà kó jẹ́ ká lè mórí délé kó mọ̀ jẹ́ ká parẹ́ mẹ́rin láyà kọ́lọ́n kó jẹ́ ká lè kọ́ nǹkan ká lè kẹ́rù wa délé kọ́lọ́n mọ̀ pé káwọn ọmọ wa ṣègbè sínú ayé kọ́lọ́n kó lè mọ orírun wọn. Ẹ ṣeun. Wow. Ọ̀rọ̀ láti gbọ́ yìí o, dídùn òun ni ìrántí olódodo, a máa rántí wọn sí dáradára ní àṣẹ ti Elédùmarè. Ọlọ́run ò dẹ̀ níbẹ̀ ẹ̀yìn wọn jẹ́ lágbára lọ́wọ́ Ọlọ́run. Gbogbo ẹkú ìdílé mú, ẹkú tọ́jú lé, ọmọ atọ́jú ẹ̀yin náà ju bẹ́ẹ̀ ṣe ń tọ́jú àgbà lọ lágbára lọ́wọ́ Ọlọ́run sá. Ẹ ní ṣàìsàn, olórí tẹ́ jẹ́ ẹ̀ ní dẹni ẹ̀yìn lágbára lọ́wọ́ Ọlọ́run sá. Àmín àṣẹ ẹ ṣeun. Ọlọ́run á dẹ̀ lọ́rọ̀ ẹ̀mí màmá, ẹ̀mí wọn á tún gùn á pẹ́pẹ́pẹ́pẹ́ lágbára Èdùmàrè. Ó máa ń dára, mo máa sọ nǹkan kan, inú mi dẹ̀ dùn bàbá mi Moses Adeleke, yes, wọ́n wà ní bíbà yìí tó yẹ pé àti ọ̀tún àti òsì ni wọ́n mọ̀ mí dáadáa. Ọ̀rọ̀ ìgbésí ayé mi nígbà tí àsìkò bá tó, mo mọ̀ pé ó kún ara nǹkan tí Ọlọ́run ṣe gbé orí ìkànnì yìí kalẹ̀. Fún ìdí kan tàbí ìdí mìíràn lọ́wọ́lọ́wọ́ mi ò kí ń fẹ́ láti sọ nípa so ṣùgbọ́n tẹ́ bá rí mo ń tẹnumọ́ Moses ó nídìí mi ò ní sọ máa ra fílẹ̀ bẹ́ẹ̀ máa sílẹ̀ bó ṣe wà mi ò ní sọ much so bó ṣe jẹ́ gẹ́lẹ́ nìyàn lẹ́ẹ̀kan sí mo feel yín mo mọ ó yé mi dáadáa gan ni tẹ́mi àti yín bá ń sọ̀rọ̀ ní ẹ̀yìn aṣọ ẹ má rí máa ń sọ fún yín pé background wa ó similar bákan síra bákan tó lẹ́ẹ̀kan sí lágbára Èdùmàrè ẹ̀yin náà dàgbà ẹ̀ dògbò ọmọ rere láyé lágbára Èdùmàrè gbogbo àwọn ọmọ yín ọmọ rere wọ́n máa gbẹ̀yìn yín wọ́n máa tún ẹ̀yìn yín ṣe láṣẹ Èdùmàrè títí tẹ́ máa dàgbà tẹ́ máa dògbò ẹ̀ ní mọ̀sáré kankan nínú àwọn ọmọ yín àti àwọn àbúrò yìí ò láṣẹ Èdùmàrè èyí bí mo ṣe fẹ́ kó rí fún yín kó rí bẹ́ẹ̀ fẹ́mi náà láṣẹ Ọlọ́run ẹ ṣeun gan ni akí ọ̀gá mi Dr. Ọlábánjí jùlọ ọpọlọ ẹ̀kúṣẹ́ ọpọlọ ẹ̀ ní jábọ́ akí bàbá wa bàbá ẹgbẹ́ àgbà náà Dr. Professor kò fowó rọ láàrin ọlá ẹ̀kúṣẹ́ sà. Ẹ ṣeun. Ẹ jẹ́ ká wá bẹ̀rẹ̀ nínú ètò báyìí sà mo rí i pé ọ̀rọ̀ wà. Bẹ́ẹ̀ ni. So mi ò mọ bí tí ẹ ti fẹ́ ká bẹ̀rẹ̀. Ọ̀rọ̀ tó wà náà kò ń ṣe ọ̀rọ̀ tó pọ̀ ṣùgbọ́n mo kàn fẹ́ kí àwọn èèyàn mọ̀ pé when I say something I like to always follow through and I'm not gonna change. Máa ń sọ pé tabari èèyàn tó ṣe dáadáa ká máa sọ tabari àwọn tó ṣe burúkú náà ó yẹ ká máa sọ kì í ṣe pé ká sọ nìkan ká máa forúkọ wọn tì. Mo dẹ̀ promise àwọn èèyàn kan ní nǹkan kan pé gbogbo àwọn tó ń sọ̀rọ̀ yẹn pé mò ń ká ọ̀rọ̀ àwọn èèyàn kan wọn gbogbo tó ń sọ gbogbo táwọn èèyàn gbé I keep things pé wọ́n lè máa rò pé lọ́jọ́ òní kí lẹ́yìn pé mo ń kó pamọ́ nìkan
I'm documenting them. Àwọn ọmọ wa náà ò ní lọ́wọ́ tí wọ́n lè máa so irú ọkàn ní ṣe pa anybody. Mo ṣàlàyé pé n táwọn èèyàn bá ṣe lónìí kó wà fún ìkọ́lẹ̀ káwọn ọmọ Yorùbá má gbàgbé ní tèmi ọjọ́ yìí tí n bá ti ń sọ ìwà tí bá ti ń hù ẹ jẹ́ káwọn èèyàn náà kàn máa kó kalẹ̀ kó torí wọ́n lè fi sọ̀rọ̀ kán lè fi bí káwọn you understand àwọn ọmọ tèmi náà wọ́n lè gbọ́ lọ́jọ́ ọ̀la. Ìwọ̀n ìgbà tégbé bá regbé tán tégbé lọ sí gbè tán ìran yẹn kó lè máa gbọ́. YSDM ló gbé mi wá síbí lónìí. YSDM ló gbé mi wá síbí lónìí. Torí nígbà tí èmi ti rí gbogbo àlùpàá ìmọ̀ tán pa gbogbo idán rọ́ tán pa nínú YSDM látorí wá tó pé ọ̀rọ̀ lórí owó ni lórí ẹ̀tànjẹ lórí àìṣòdodo tàṣì wíwí tí mo wá fẹ́ di pé ọmọdé yóò máa gbọ́ àgbàlagbà lẹ́nu. I understand. Mo pé ó better kí n step away. Ṣùgbọ́n because I was so involved mo ti ní pé I will not just step away alone. If there are needs to correct any misinformation, I will not allow it to go unanswered. Ẹ rí pé ìgbà tí mo kúrò then pé mo padà sínú ẹgbẹ́ tí mo wà nígbà pé èmi ò ṣe YSDM mọ́ pé rọ́nà pa ọ́ tí mo dẹ̀ ṣàlàyé àwọn kankan. Tí mo tó wá rí pé even in that one àwọn náà they're just deceiving people, you know, towing the same line that was a dead end. And all they were interested in is, you know, digging people filthy hands into the people's pockets for no reason, you know, for fraudulent reasons. Let me put it that way. I walked away too. I walked away and I took my money. What I can take, I took it. Now, and I kept away from it, other than to say, then they organized a facial rally. We know where that ended. That this type of announcement I'm sure world media what is the next thing, because promise the Baba Sonjo yẹn káwọn lọ play ni pé ẹ máa jókòó sí pé káwọn gbogbo ibi tán bá wà ní láti lọ sí Èkó àbí Ìbàdàn bí níwájú ilé wa ń bẹ ká jókòó ká wọṣọ funfun ká sì mú àṣà orílẹ̀-èdè Yorùbá dání ibi tá ti gba orílẹ̀-èdè wa nìyẹn. That was the instruction. Wọ́n ní tó bá yá tó bá ti ń lọ bẹ́ẹ̀ pé tó bá àwọn padà wá àwọn á máa sọ fún wa kí ni the next thing tí bá parọ́ káwọn èèyàn lọ wo clip yẹn world media ló interview wọn. And when they make that announcement, the leadership said it. The chairman of the and the deputy national leader from diaspora said it. The deputy national leader for Homeland did not say anything. Did not even come on that show. But then, how come the entire structure was not in sync? But then, architect George Akinola, that on matters of this significance, he will not just stay away, that something is not right. Shall we more point out thing out there? And then after I had gone and everything, one look at kan owó ta ní ọmọ Yorùbá ọgbọ́dọ̀ tán kì í gbà tí wọ́n sọ èmi ò tí ì join YSDM nígbà tán fi dá central account Yorùbá sílẹ̀, and the promise was that they will never touch that money until we have our nation, or when it is needed, you know, then the Yoruba people will make that determination that they should touch that money. Gbogbo alagbombi pé Barrister Capo baba man pon director Sam Oyabayo ní UK, Ọ̀túnba Ọlá Ademola from Canada. He was the vice chairman at the time before we revamped the structure. And then Baba EGBE Agbansin, who was part of the BOD of the YSDF.
Yoruba Self-Determination Foundation tó ní tí wọ́n hold account yẹn. They came on this show and they explained to the Yoruba people pé torí pé kí ni wọ́n fẹ́ yàn kan wọ́n kẹ̀kẹ́ because wọ́n ti bẹ̀rẹ̀ sí ní parọ́ tán ọmọ Yorùbá. You see, the structure, the way the leadership of YSM have the Yoruba Nation movement running is that whatever the head says, they use the media that's not part of they make sure the media, world media, Yoruba world media is not part of that structure so that they will not be held accountable to the article of association. You understand? Mm-hmm. So they can operate independently outside of the structure. So they can be manipulated. And then a bunch of them are, I don't want to use very negative words. Cognitively, processing skills is, get us to be. Let me believe it as that. So it's whatever you tell them, they don't really know, just flow with this. They cannot process it in that way. I understand. Some of us are not good with economics. Some of us are not good with geography. Are good with physics. Yeah. When it comes to political structure and the administration of people, most of them do not understand process. That's the way I'm going to put it. Mm-hmm. It's more reasonable without attack anybody. Deliberately, they have these people there that cannot comprehend what's going on. So that so they use, when they need it, they will use them against the structure. When they need it, they will use them to raise funds for the structure. You see how it was manipulated? To the point where they started tarnish image àwọn láwọn tó pé àtọ̀sán àti òru. Ṣé tó yẹ pé mi ò sí ńbẹ̀, mo sọ fún yín Ìyálájé, Kristi mo fi ń ṣe ẹ̀rí. Àti òru, àti ọ̀sán, lẹ́nu iṣẹ́ ni o, inú ilé ni o, tí láìfù kankan ò sí. Everywhere tí n bá ń lọ mo láti gbé kọ̀mpútà méjì máa dì káàkiri ni. Mo lè wá nínú mọ́tò, àmọye meeting nínú lórí highway tí máa pull over. They're wasting people's. They thought these people think that it's just a joke. A lot of us left everything thinking that we're doing something for our people, only to find out we're just used for irrelevant things. That we could have done other things in our personal lives than waste those precious time, for fraud. The same people that put all of their efforts, that never took a dime from Yoruba Nation. Ẹ lọ kó gbogbo ẹni mo kọ́lẹ̀, mo kú ní rẹ́kọ̀dì dáadáa lọ́wọ́, kò sí pé wọ́n parọ́ fún yẹn gan. You understand? Bẹ́ẹ̀ni. Barrister Capo. Wọ́n ń gbé lọ́nu surgery. Èmi tí kò pé emergency executive meeting lélẹ̀. She answered her. Even when people in abroad, and she lives in Nigeria, kò sẹ́ni tó ń sanwó data ẹ̀. Ẹ lọ wádìí dáadáa. Ọ̀gá. Ó ká mi lára ńjọ́ kan. Láti sọ fún ọ̀yàn pé ìyá táwa Nàìjíríà obìnrin, and she's our legal brain. She was our legal brain. Don't guide wa lórí pé eléyìí tẹ́ fẹ́ ṣe illegal, eléyìí tẹ́ fẹ́ ṣe báyìí o, eléyìí tẹ́ máa ṣe báyìí ni o. I understand most of you. Bẹ́ẹ̀ni sir. She was not getting paid for nothing. She's in Nigeria risking everything. Okay. She was going into surgery for hip replacement. Surgery, and we still call emergency meeting. She participated until they put her into theater, into sleep. Wow. She came out of surgery. We were still on meeting. In another instance, near recovery, she's still on the phone with us. Wow. These are the same people that help us rescue the account at some point, especially then Baba Bishop tó papòdà. Suddenly, ẹ bá rántí ẹwà ọ̀rọ̀ mìíràn. Ẹ bá rántí cooperative lẹ́yìn Kútọ́nù meeting. She was solely instrumental to us having access, gaining back and reopening properly, so that àwọn tó wà Nigeria cooperative kìíní ẹ̀ ò ní affect wọn. She understand? And make sure that they are protected and to open up another account. Everybody just speak àwọn gbà yẹn tán pariwo pé wọ́n gbowó ọmọ Yorùbá jẹ, wọ́n gbowó ọmọ Yorùbá lọ, tó fi mọ́tò bá Adémọ́lá tán pariwo oríṣiríṣi káàkiri. And the people that used, smeared
people just because they want to dip hands in news owó ọmọ Yorùbá tó wà ní Canada yẹn tán ti gbé jẹ yẹn. The same people. Chief among them also is Káyọ̀dé Émọ̀lá. Ṣé kò mú dárúkọ gbangba? Káyọ̀dé Émọ̀lá chief among them. Lẹ́yìn ìgbà tí mi tó. Tán accuse àwọn people yìí of fraud. Ó tún wá lọ lo legal situation tí chief tí Barrister Capo ní Nàìjíríà at the time láti fi smear. I have good news for him today. Personally, Lenny kan béèrè lọ́wọ́ Káyọ̀dé Émọ̀lá. Mo forward the judgment court Nigeria mo forward ẹ̀ sí lórí WhatsApp lórí account ẹ̀ méjì tó ní. So he should expect what he's going to get after. See, when we're talking, when people are accusing people, you should know what you are accusing them of. You are the one. Meanwhile, ohun yẹn kan bí léèrè kí làwọn kan tó ṣẹlẹ̀ sí lẹ́nu iṣẹ́ tiẹ̀. Lẹ́yìn tó ń ba ayé tó ń tarnish àwọn tó bá ayé wọn ṣiṣẹ́ fún Yorùbá. Jerry, we cannot let people go scot-free when they give false information and damage people who are honest and genuine. Lórí movement tẹ́ mọ̀ pé ẹ̀yin kan àṣẹrọ́ lẹ fi pàtàn wá jẹ. So àwa tó mọ̀kànmọ̀kàn tá kàn ti darapọ̀ tá gbàgbọ́ nínú irọ́ tẹ́ gbé dání. Ẹ wá wọ́n á fi àwọn yẹn. Wọ́n àkíyèsí mi ọ̀fẹ́ anything o because wọ́n tó bẹ́ẹ̀. Gbogbo ẹni mo fi sọ bẹ́ẹ̀ lónìí. Kì í ṣe kí mo lágbára kan bí kan I understand. Ẹ rí pé mo ti ń sọ láti jọ ìyá alájẹ́. Gbogbo wọn máa avoid wọn máa sọ fún wọn pé wọn gbọ́dọ̀ sọ̀rọ̀ lọ́sọ̀dọ̀ bí ọdún wọn mọ̀ pé mo ní facts lọ́wọ́. They will not be able to beat me in that and they're terrified of what can come out. Mo tún sọ wọn ní jáde kan sọ̀rọ̀ nípa Abíọ́dún sẹ́ èmi Abíọ́dún òjò tó bẹ́ẹ̀ torí ẹ̀pọ̀n wọn ń bẹ lọ́wọ́ tèmi. I'm telling you the truth because and there's nothing I cannot do to make sure, including legal routes. I mean, it's cooking me especially when you know you're on the right and people are shamelessly deceiving the entire community falsely and try to smear you. They smeared Barrister Capo based on that based on the court case he has in Nigeria. Now, how market? Accusation. Now the court has ruled this is, and justified and free and cleared her of all those false allegations. Kate wa sọ pé lóòótọ́ ló ti wá ṣe bẹ́ẹ̀ ṣe mọ̀ wọ́n ní òkè rìn kó rí máa mí àbí bẹ́ẹ̀ kọ́. Bẹ́ẹ̀ni sir. Ṣé bí àjọjẹ àjọmú báwọn Yorùbá ṣe mọ̀ sọ wọ́n ní àjọjẹ àjọmú. Wọ́n ń lo òkè ìṣòro téèyàn kan ní láti fi because you want to use it to buttress your own point. Meanwhile, you saw her when she was working with us. Èpin ni tó dán. And how she has rendered selfless help. Ṣé wọ́n sọ fún un as attorney ni? Ẹ béèrè. Barrister Capo was not the director of the legal directorate. She was a member of the legal directorate, but the director was never active. Olórúkọ mi ni director yẹn. Lè pé kó dáhùn. And she was the only one. That's how she became eventually, you know what? And she will offer you sound counsel and give advice, legal advice on what we should do without taking a dime. Nítorí pé nǹkan fẹ́ gbowó ọmọ Yorùbá, ẹ wá bẹ̀rẹ̀ sí ní smear orúkọ ẹ̀ káàkiri. Ẹ lọ tún gbowó jẹ, ẹ lọ ṣe gbáwo kòkò bọ̀ wá sáṣọ. Owó tó pé ó fún yín ní check, ó tún gba receipt. Ó tún make sure pé ẹni tó gba check yín lọ́wọ́ yín ó sign fún pé tó òun gba owó yìí pa òun ti pé àwọn ti kówó ìkalẹ̀ fún yín o. And now they continue to smear them. Ṣẹ́rí ìyẹn ogún ọdún kì í ṣe tèmi nìkan. Èmi sọ fún Barrister Capo lẹ́nìí. Mo ní kó jẹ́ kí n mọ ibi tí mo bá ti lè wúlò. Ẹ sì mọ ibi tèmi wúlò sí tí mo fẹ́ wúlò sí mo mọ̀. That's right. Kó jẹ́ kí n mọ ibi tí mo bá ti lè wúlò. Wà látàlá tó bá ní kí n lọ London lọ́la kí n lọ jókòó jù lọ́rùn mo ní àyè ẹ̀. Ṣé ikú ìnáwó àwọn gbé wọn rò pé kò sófin anywhere? When people want to damage you,
you have to really show people not to mess with your integrity. Ṣẹ́rí kò sí nǹkan tá a mú wáyé. Bàtà bẹ̀rẹ̀ ṣó ilé nísìnyí kí mi lórí bàbá mi àbí. Mo ní àwọn kankan lọ́dọ̀ wọn. Mo ní àwọn àsìkò kan ní ìrántí tí mi ò lè gbàgbé is very precious to me. Ṣẹ́rí àwọn instances kan wà ní ayé èèyàn tó máa ń jẹ́ life markers. When things like this happen and you don't address it, you understand? You don't fight it vigorously, the next people will come and trample over you. Máa pé tó bá dán wò ó dán tán. Ṣé pé wọ́n ní ṣaṣọrú ẹ̀ kan tó fi ṣòro mọ́. Ṣé mọ̀ bẹ́ẹ̀? Bẹ́ẹ̀ni sir. Èmi dúró sí nìyẹn. Mo retí nǹkan tí Dr. Barrister Capo sọ. I'm waiting for her to consider what I've told her in private and see how these idiots can be properly handled in court of law. Ẹ ṣé. Akí bàbá wa Ṣọlátì, dádì, ẹ káàbọ̀ sá o, a máa ń kí yín lójoojúmọ́, ẹ bá kí gbogbo ilé wa. Bàbá wa Oòduà ọdún ọlá Waheed, ẹ ṣeun gan ni, ẹlẹ́yin wà ní Kútọ̀nù, ẹ ṣé adúpẹ́ o, àjọṣe wa kò ní bàjẹ́, ẹ bá wa pín ètò wa. Kọ́mẹ̀ntì wa tí dádì Ṣọlá tí mo pín yìí sà, màá jẹ́ kẹ́ bá wa sọ ọ̀rọ̀. Yorùbá nation ti kú, mo mọ̀ pé ó ti kú, bó ṣe mọ̀ pé wọ́n dá méjì àwọn ṣẹ́ rí ẹni tó bá ṣu lè gbàgbé, ọ̀nà ẹni tó bá kó òní ò ní gbàgbé. Ṣé understand? Èmi kínkín létí àwọn ògbẹ̀gìrì, ọ̀nà ẹni kan ló kó ń bẹ̀, tó bá kó lójú, tó kó lọ́kàn ni. Wọ́n ní etí tó gbọ́ àlọ́, tó gbọ́ àbọ̀ mọ́. Ọtí irú ìṣiṣẹ́ tí mo ní kí ìyá ìgbé ni mo believe pé etí tó gbà lọ yẹn tí ò bá gbà lọ ẹni tó hùwà bàjẹ́ tó bá dọjọ́ mi yóò tọwọ́ ọmọ ẹ̀ bọ̀ ṣòkòtò. Àwọn tó bá sì wá rí gbọ́ wọ́n sì wọ́ ìwà àbàjẹ́ tí ṣe ìwọ ká máa bàrẹ̀jẹ́ lọ́nà àìtọ́ kẹ̀kọ́ máa damage àwọn èèyàn for no reason, especially people that are served. Àwọn yìí tán parọ́ tán ọmọ Yorùbá yìí tẹ́ bá wà lórí, mo ní fídíò lọ́wọ́, mo ní gbogbo ẹ̀ lọ́wọ́, recorded conference meetings tó bá ti di pé ká dáwọ́ nínú kíní báyìí wọ́n pa fídíò wọn ní wọ́n ní dáhùn mọ́, ẹ pé wọ́n tì lágbájá èlò ló fẹ́ ṣe dámẹ́dò kí ni wọ́n fẹ́ dá ìrọ́pù. The same one that took the Yoruba money, the same people, the records are there. But they want to tarnish people that have voluntarily served. Ọba yẹn jẹ́ débi pé Barrister Capo ńkọ́ àtòun àti kejì ẹ̀ tán náà kọjọ sí àkáǹtì ní Nàìjíríà. Wọ́n ní owó fífún ni ò tó yàn. Láyé ìgbà kan nígbà tí MKO Abíọ́lá sì ń jẹ́ MKO, wọ́n ní tó bá mú tíṣù tó bá sáìn ẹ̀ pé kó mú lọ báǹkì pé kan fún ọ lówó, wọ́n náà hànà àbẹ́ẹ̀kọ́ chẹ́ẹ̀kì ni. Àwọn tó ti ṣe news in the army and I believe that story was real. Ó lè jẹ́ pé èèyàn kan ṣo ló ṣẹlẹ̀ sí. You understand? Kí ni nǹkan tó tà yẹn? Orúkọ kọ́ ni. Orúkọ ni náà, kì í ṣe pé orúkọ ló fi hànà orúkọ bẹ́ẹ̀ náà. Ẹ wá ń bọ orúkọ àwọn èèyàn jẹ́. Tó a pé orúkọ bàbá tèmi ti bàjẹ́ nísìn mi ní sọ pé Òjò ni mi nísìn. Èmi máa rántí pé tó èmi ọmọ Fọlọ́runṣọ́ Òjò, ọmọ ilé ìjẹun òkè sáà ọ̀run rí o bàbá tèmi, is my father. Àti máa fa àgbà tèmi ń dàgbà mọ́ pé ìyá mi ni mo jọjú ni. Nísìn tí bá wọra mi ní mírọ̀, ẹ̀mí àtúnjẹ́ pàì bí ìgbà tí mo ń wo òkú ṣe máa. I'll look again and I'll be like, whoa, ó dà pé mo jọ ọba yẹn tó tọ́. And when I saw that picture, I said, you know, I look like my father. I am him. And then people want to damage your name so you don't have nothing to leave for your own children. It is golden, and people need to protect it. I hope that Barrister Capo considers seriously what I've suggested. But tó bá tí wàá consider sí ọ̀nà bí tèmi gbà tán bá gbé àwọn tí wọn onísùúrù ni wọn àti
oníwà tútù àwọn tó ń fẹ́ pàlẹ́ ok èmi ti sọ tèmi ni mo ṣe wá sórí mo ṣe pé yín lẹ́yìn alájẹ láàárọ̀ yìí pé bẹ́ẹ̀ tẹ́ wàá lọ ibi tí ọ̀nà tí mo ní kẹ́ gbégbá yìí o èmi sì máa wá sí máa sọ fún ayé pé tó báyìí ẹ rántí àwọn tó ń pariwo tó ń ba àwọn èèyàn jẹ́ àwọn information tó ń rí fáàsì ní tẹ́ẹ̀mì yẹn káwọn èèyàn lọ gbọ́ ogun tó sọ lórí ọ̀rọ̀ barrister Kagbon yẹn tó ń rí fáàsì kéèsì yẹn pé she was a fraud, she is this and that. Now the court has rendered the verdict. Ojú ló pẹ́ sí òótọ́ yẹn ó máa lékè ṣáá ni òótọ́ ti borí gbáyà bí ò borí. I pray this woman consider what I say. Adamima bí òkòtó ọlọ́run mo fi ṣe rí. Ẹ ṣé. Ẹ ṣeun gan ni sà Òkunlọ́lá Adéọlá Adéníyì ẹ ṣé gan ni bá mi kí gbogbo lé o thank you so much. So fún bàbá wa ọ̀rọ̀ láti gbọ́ yẹ̀yìn aráalé mo rò pé a rántí ní ìgbà kan tí àwọn márààrún tí Dr. Abiodun Ojo tí wọ́n dá orúkọ wọn síwájú yẹn tí wọ́n wá sọ̀rọ̀ níbí báyìí so wọ́n wá fún wa ní àbọ̀ nípa ọ̀rọ̀ YSM àti bó ṣe ń lọ a ti pè wọ́n pé kí wọ́n tẹ̀ wá sọ ti ọ̀dọ́ tí wọ́n ní. Ó dábẹ́ ṣe pé mọ́ ọ̀gbọ́n lè yọjú kí a pé ìbáṣepọ̀ wọ́n lọ́wọ́ lẹ́nu òkùnkùn àti ìmọ́lẹ̀ wọ́n ní how can they answer question they will not be able to. Ṣé ẹran tí bàbá náà tẹ̀ sọ pé kán wá sórí wọn I know nothing like that will never happen. Òótọ́ ní kọ́lọ̀ méjì kò ní no two color. The truth is always going to be is simple. Àti wọ́n ní ó sọ títí ni Ọlọ́run fún mi lórí ọ̀fẹ́ yẹn Ọlọ́run mo dúpẹ́ ìwọ nìkan ṣoṣo ni ọpẹ́ mi lọ fún. You gave me the platform, you gave me the ability to speak, you gave me the records to back it up, you give me the experience and the insight. What else can I ask for? A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run èmi a máa sọ nǹkan kan ní orí ìkànnì wa níbí báyìí a máa ń wádìí ohun gbogbo dájú a dẹ̀ máa ń di èyí tí í ṣe òtítọ́ mú mo dẹ̀ máa ń sọ pé àkọ́kọ́ àwọn ò jókòó ní ibùjókòó àwọn ẹlẹ́tàn a ò jókòó láti mú ẹnikẹ́ni wá sílẹ̀ a ò dẹ̀ gbè sí ẹ̀yìn ẹnikẹ́ni tí wọ́n bá wá síbí báyìí láti wá sọ̀rọ̀ ẹ̀rí wà ìdí nìyẹn tá a ṣe máa ń bẹ̀ wọ́n ní gbogbo gbà pé ojú òpó wa àyè wà níbí báyìí tẹ́ bá wá fẹ́ wá sí ọ̀dọ̀ wa ẹ lè wá kẹ́yìn náà wá sọ ti ẹnu yín bẹ́ẹ̀ bá ṣe rí ẹ wá sọ torí pé Yorùbá lọ wọ́n bọ̀ wọ́n ní agbọ́ ẹjọ́ ẹnìkan dá àgbà òṣìkà ni à ń sọ pé àyè wà láti wá tún ọmọlúàbí yín ṣe ẹ wá sọ̀rọ̀ ń bí bẹ́ẹ̀ ẹ fẹ́ mọ nǹkan tí mò ń là kọjá ní orí ìkànnì torí ọ̀tá mi fara gba ìgbà ni ṣùgbọ́n mo dúpẹ́ lọ́dọ̀ Elédùmarè bí mo ṣe máa ń sọ àwọn ètò tí máa ń sọ bí báyìí pé kì í ṣe èmi ni mo gbé ètò yìí kalẹ̀ Elédùmarè ló gbé kalẹ̀ the worst tẹ́ lè ṣe ni pé kẹ́ máa strike kẹ́ máa report èèyàn channel èèyàn kẹ́ máa ṣe ṣùgbọ́n ojú ló pẹ́ sí ohun gbogbo ó wà lọ́dọ̀ Ọlọ́run spiritually ẹ fẹ́ mọ̀ sá bẹ́ẹ̀ ni mo sọ fún yín ṣùgbọ́n Ọlọ́run òun ni ó mẹjọ dá ó dẹ̀ máa dá ó ṣe ní láàánú pé ayé ta wà nísìnyìí ọmọ aráyé fẹ́ràn òkùnkùn ju ìmọ́lẹ̀ lọ ìwọ tó bá ń sọ òtítọ́ Ọlọ́run mọ̀ ń gbọ́ má rò pé wàá ní èrò wọ́n máa kó bọ̀ ẹ́ gbogbo ọ̀nà ni wàá máa rí ìdojúkọ lọ́tún lósì ìwọ ni kó dúró tó bá ti dúró tó mọ̀ pé òtítọ́ ni mo mọ nǹkan tí mò ń sọ tèmi yé mi mo fi ìṣẹ̀dá ọ̀run àti ayé mo fi búra mo fi àwọn onílẹ̀ mo fi ṣe ẹlẹ́rìí tó bá ti dúró lórí òtítọ́ tó sọ wípé ọwọ́ mi rèé funfun lẹ́lẹ́ ìyókù ó di ọwọ́ Elédùmarè
táyé bá ń gbógun, tí wọ́n bá lọ ti torí ìtèèyàn tí wọ́n fi lọ gbé ẹbọ, tí wọ́n ti torí èèyàn tí wọ́n lọ wẹ odò yẹn máa gbé wọn lọ, ẹbọ tí wọ́n lọ gbé wọn máa ẹbọ yẹn ó máa gbé wọn lọ ni láṣẹ Èdùmàrè. Nǹkan ayé ọ̀kan kan ni pé kéèyàn dúró sí orí òtítọ́, kéèyàn dẹ̀ máa ṣe ẹ̀gàn. Ayé ń lọ àtọ̀, ṣùgbọ́n nǹkan kan tèmi mọ̀ tó dá mi lójú ni pé bí irọ́ bá lọ fún 20 ọdún, ó pẹ́ ó yá, àbí Ọlọ́run yìí kọ́ ni. Òun nìkan ló ní ìdájọ́, ó máa ṣe ìdájọ́ alààyè àti òkú, òun nìkan ni. Wọ́n máa ṣe tó bá fẹ́ sọ òtítọ́, wọ́n máa gbógun tiẹ̀ lọ́tùn lósì. Ẹ jẹ́ kí n fún yín ní àpẹẹrẹ nǹkan kan ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ètò tá a ṣe lánàá nìyẹn, mo dẹ̀ máa tẹ̀síwájú lórí ètò yẹn. Arábìnrin kan tó ń jẹ́ Abíọ́lá Adébáyọ̀, ó ní orí ìkànnì báyìí. So ọ̀rọ̀ tó wá lọ pẹ̀lú bàbá Ìjẹ̀ṣà lẹ́nu kan, kí n má fọ̀rọ̀ yangùn, bàbá Ìjẹ̀ṣà yìí ó lọ sọ̀rọ̀ ní ọ̀dọ̀ arábìnrin yìí nípa nǹkan tó ṣẹlẹ̀. Gbàrà tí wọ́n parí ètò yẹn, bẹ́ẹ̀ ni wọ́n bẹ̀rẹ̀ sí ní dàgbò lọ́tún lósì, èpè burúkú, èpè, èébú oríṣiríṣi. Alàgbà Akin Love ẹ̀kọ́ ọjọ́ mẹ́ta, èébú oríṣiríṣi, èpè lọ́tún lósì. Bí arábìnrin yẹn bó ṣe lọ gbé ètò yẹn wálẹ̀ nìyẹn. Bí arábìnrin tí wọ́n ń pè ní Abíọ́lá Adébáyọ̀, ó ti lọ gbé ètò tó ṣe pẹ̀lú bàbá Ìjẹ̀ṣà ní ọjọ́ ṣé àná àbí ìjẹta, ó lọ gbé wálẹ̀ nítorí pé wọ́n ń ṣe gbàsgbòs, èpè burúkú. Ẹni bá wò ó, ẹni bá láyà kó wá wọ̀ ọ́ ni. Ṣé mọ̀, èmi rò wípé kò yẹ kó rí bẹ́ẹ̀. Kí ló ṣẹlẹ̀ sí ọmọlúàbí? Bí èmi àti Dr. Abiodun Ojo bá ṣe dìjọ wà yìí nísìn, Ọlọ́run ò ní jẹ́ ká rí èṣù. Kò sí ni nígbà míì èèyàn lè má fẹ́ gbọ́ ara èèyàn yé, tàbí pé àwọn lè rí nǹkan bákan. Ó ní nǹkan kan tèmi àti wọn tó yẹ pé bẹ́ẹ̀mi ṣe rí ìgbàgbọ́ tèmi tí mo dúró lé lórí, tẹ́nikẹ́ni ò lè yẹ̀ mí torí pé mo ní àwọn ẹ̀rí. Àwọn ò kí ń rí bẹ́ẹ̀ pẹ̀lú, mi ò ní dárúkọ onítọ̀hún, wọ́n mọ̀ dáadáa, ó yẹ kó yé yín. Mi ò rí bẹ́ẹ̀, mi ò gbà bẹ́ẹ̀, ṣùgbọ́n ìyẹn ò ní kí n rí wọn ní ọ̀tá. Ìyẹn ò ní kí wọ́n máa ṣe ìpè fún mi. Àwọn ni wọ́n mọ nǹkan tó rí, ṣùgbọ́n èmi mọ̀ pé gbogbo nǹkan ni àsìkò wà fún. Nígbà tí ó bá tó àsìkò lọ́dọ̀ Elédùmarè, àbí Ọlọ́run yìí kọ́. So kí ló wá fà débi pé wọ́n wá ń ṣe ìpè fún Abíọ́lá Adébáyọ̀ yẹn, ìyẹn wá tètè ó yá lọ gbé ètò yẹn wálẹ̀. Màámi Fúnmilọ́lá Bello 572, ẹ káàbọ̀, ẹ bá wa kí Ella ọmọ alálùbáríkà àti grandpa àti gbogbo ilé wa lápá. So fún irú nǹkan báyìí, àwọn èèyàn tí wọ́n bá fẹ́ dìde, tí wọ́n bá fẹ́ máa sọ òdodo báwọn yẹn, ẹ̀rù á máa bà wọ́n. Nítorí ìdí kí ni ìdí ni pé ọmọ aráyé wọ́n fẹ́ràn òkùnkùn ju ìmọ́lẹ̀ lọ. Wọ́n máa dojú ẹ bolẹ̀, wọ́n máa spiritually, wọ́n máa expect ẹ̀, máa túra sílẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ. Ǹjọ́ yẹ kó rí bẹ́ẹ̀? So tí èèyàn bá tí ìwà ìbàjẹ́, Ọlọ́run fọ̀rúnkẹ́ olóògbé Babátúndé Ìdíàgbọn, ìwà ìbàjẹ́ war against indiscipline. So tí ìwà ìbàjẹ́ bá ń lọ láwùjọ, so èèyàn kan gbọ́dọ̀ sọ̀rọ̀ mọ́, kéèyàn kan máa wò ni, àbí torí kẹ́rù máa bẹ̀ ẹ́. Ṣé mọ̀, mi ò mọ ọdún tí a máa sọ eléyìí dà, kò yé mi, tí n bá ló yé mi, irọ́ ni mo pa. Oríṣiríṣi tó jẹ́ pé tó ń ṣẹlẹ̀, tó jẹ́ pé mọ̀ sínú mọ̀ síkùn, táwa kàn ń wò, táwa kàn ń oníkálukú kàn ń wò yẹ Ọlọ́run. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí nǹkan téèyàn ń ṣe, a ò gbọ́dọ̀ gbé sí ẹ̀yìn kan jù kan lọ. Òun làwa ṣe ń bẹ̀ wọ́n, la ṣe ń rọ̀ wọ́n pé kí wọ́n wá, káwọn náà wá ṣàlàyé tiwọn. Àwa ò rí ẹnikẹ́ni, a ò bẹ́nikẹ́ni jà, òjò ni wá, a ò bẹ́nikẹ́ni ṣọ̀tá. So tí wọn ò bá dẹ̀ fẹ́ wá sí orí ìkànnì wa ń bí báyìí, wọ́n lè lọ sí
world media Yorùbá world media Ọlọ́run so a dẹ̀ máa béèrè àwọn ìbéèrè ń bẹ̀ bó ṣe yẹ kó rí nìyẹn. ṣe rí ìbéèrè tí bàbá sọ yìí Dádì Ṣọlá tí mo rí ẹnìkan lẹ́nu lọ́lọ́ yìí tó sì ń sọ pé wọ́n sì ń sọ̀rọ̀ Yorùbá nation ṣùgbọ́n oníkálukú ló máa yára ẹ̀ ní brain mi ò ní sọ. ṣé mo lè sọ̀rọ̀ sí àwọn nǹkan tẹ́ sọ yàrá jẹ́ for me. ẹjọ ẹ gbọ́ ẹ̀ sà. ẹ ṣé gbogbo ohun tẹ́ sọ ni mo tẹ́tí gbọ́ dáadáa ṣùgbọ́n inú mi dùn torí pé bí mi tiẹ̀ kátẹ̀ ní pé mi ìṣọmọ àgbà èmi náà mo gbé lọ́dọ̀ àgbà díẹ̀ so yé mi bí tẹ́ sọ̀rọ̀ dé ó yé mi débẹ̀ àwọn nǹkan mi wà tí a sọ lẹ́yìn aṣọ ṣùgbọ́n mo gbọ́ Ọlọ́run gbọ́ débì kan pé lórí ìkànnì àti látara ẹ̀ lọ ìbànújẹ́ kan lágbára Ẹlẹ́dùmarè ó kéré ó pọ̀ ni kò ní ya ọ̀dọ̀ yín lágbára Ẹlẹ́dùmarè. àwọn bàbá tèmi wọn tẹ́ bá ti mú ọ̀pọ̀lọ́ lódò tí ò bá jọ kọ̀ǹkọ̀ ẹ filẹ̀ ni. mo gbàgbọ́ so gbogbo ọfà tó wù kí èèyàn máa ta lágbára Ọlọ́run Elédùmarè tẹ́ bá ti ń rí tẹ́lẹ̀ ẹ̀ ní rí mọ́ lágbára Ọlọ́run mo gbà ládùúrà bẹ́ẹ̀. àṣẹ Èdùmàrè. gbogbo ọwọ́jà ọ̀tá ṣẹ̀mọ̀ tọ́gẹ́dẹ́ bá ti gbé ọwọ́ ààrẹ náà ni ó fi nà. gbogbo ẹsẹ̀ tó ń rìn ìmọ̀ ìbànújẹ́ ìwé ló sọ gbogbo ọkàn tó gbéraga níwájú Ọlọ́run lòdì sí ìfẹ́ Olódùmarè gbogbo wọn pátá lọ́lọ́run ó yẹ̀yẹ́ níwájú yín lágbára Ọlọ́run àwọn ogun. ètò yìí ó ti wà ná Ọlọ́run ló mọ̀ọ́mọ̀ gbé kalẹ̀ ohun tá a fi ní sọ òótọ́ mọ́ Ọlọ́run jẹ́ ó ṣẹlẹ̀. àmín. ṣe rí tí n bá sọ òótọ́ nu tèmi bí mo ṣe sọ yìí àwọn tí pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ yẹn bá tabà tí wọ́n bá mọ̀ pé àwọn fẹ́ ṣe àtúnṣe tó bá pọ̀ ọmọ ọkọ Yorùbá ni wọ́n tó tọ́ ká tí wàá sọ pé a ṣera wa gbọ́ ni ṣe pé ó yẹ kán ṣàtúnṣe ni pé máa ń sọ fún wa pé tí n bá ṣe nǹkan ṣe èmi máa ń tọrọ gáfárà gbẹ̀yìn tí n bá mọ̀ pé tí mo sọ yẹn o kò dàbí ẹ̀ mọ́ níwájú Ọlọ́run àti níwájú gbogbo ẹ̀yin yẹn màá mú orúkọ ẹnìkan wá sórí ìkànnì ní ìsìn orúkọ Gani Alágbàlá nígbà tí mi ṣẹ̀ṣẹ̀ dé YSDM tí mo farabalẹ̀ bí oṣù méjì bí mẹ́ta kán lọ béèrè bàbá Akíntóyè máa rántí gbogbo àwọn tó wà nínú executive council máa rántí tí mo tako Gani Alágbàlá pé tí mo tún mú ọ̀rọ̀ ẹ̀ lọ lójú gbogbo èèyàn bẹ́ẹ̀ ẹ̀mọ̀ mi ò ní nípa lọ́tẹ̀ mi ò ní sọ̀rọ̀ èèyàn lẹ́yìn máa sọ clearly níta bàbá Akíntóyè láti máa sọ pé why is it always you why do you have to be accusing people of understand this type of allegations but bó ṣe rí sí mi ni mo sọ ń gbà yẹn ṣàpẹ èèyàn máa watch now 6, 7, 8 months afterwards nígbà tí mo tún rí àwọn nǹkan míì tí mo wò pé Bọ́lá jẹ́ pé mo ṣe arákùnrin ìgbọ́n mo ṣì pé n tí mo rò ń pa ẹ̀ kò rí bí mo ṣe rí o ṣe get bẹ́ẹ̀ni sir níwájú Ọlọ́run àti níwájú ọmọ ènìyàn àti lórí ìkànnì wọ́n lè pe Gani Alágbàlá kan béèrè lọ́wọ́ ẹ̀ náà mi ì tún lọ pè ní kọ̀rọ̀ wájú gbangba inú executive náà mo tún sọ pé mo túbà o torí bí mo ṣe rò tẹ́lẹ̀ kì í ṣe bẹ́ẹ̀ lórí àná àkìíní kò rí mọ́ mi àbí ẹ̀kọ́. oh yes bẹ́ẹ̀ni sir. yes wọ́n ní ẹni tó bá sì mẹ́jọ ẹlẹ́bi àwọn bàbá ní kì í pẹ́ lórí ìkúnlẹ̀. bẹ́ẹ̀ni sir. táwọn bá fẹ́ tún tán bá sọ pé èyí tí mo ń sọ ká tẹ̀ sọ pé mo gbé gbági
they can have their own platform and talk show where they will answer these critical questions. Because nígbà tá ní pé bàbá ò jáde fọmọ Yorùbá nígbà tí olóyè tí kò ní YSM tá sọ lórí kíní bì pé sáwọn yẹn ti wá sọ̀rọ̀ nígbà tí olóyè gba freedom ẹ̀ ṣe ẹ bá rántí jẹ́ ní bàbá kan jáde bíi pé àwọn tí ní bàbá máa jáde o gbàtí bàbá jáde ṣé wọ́n béèrè question lẹ́yìn pé bàbá sọ story ìbọn ṣe lọ attack Sunday ṣe story ṣe kí ni nǹkan kí ni conclude mo fẹ́ sọ grammar yẹn ní kí ni conclusion ibi tí talk show yẹn lọ lálẹ́ yẹn mo mọ àwọn tán béèrè ìbéèrè àwọn tó pè wọ́n sórí show mo mọ wọn gbogbo àná la rí wọn ní nǹkan tó fẹ́ máa dárúkọ kó má di pé gbogbo ilẹ̀ mọ àwọn tó pè wọ́n sórí ṣé wọ́n ti wá down question now everybody is talking now after all of this and after clearly now Oloye rightfully has decamped and face his life privately, squarely. Ẹ̀tọ́ abẹ́rẹ́ kọ́nikọ́ni ẹ̀fẹ́ dọ́gbọ́n láti link up pé ẹ̀wà nù security bẹ́ẹ̀ ṣe fẹ́ gba ọmọ Yorùbá lẹ̀. These people. Ẹ̀tọ́ abẹ́ dọ́gbọ́n dìkìlíkì because somebody forwarded Baba Akintoye's statement to me. Ó dà pé ọmọbìnrin wo lè ṣe show yẹn tí wọ́n ti play video Baba Akintoye lórí ẹ bá lọ clearly listen sí nǹkan tí Baba Akintoye sọnù bẹ̀yẹn. Àwọn èèyàn kì í gbọ́ tẹ́tí balẹ̀ gbọ́rọ̀ dáadáa nínú clip yẹn you see how Baba technically trying to make it look pé Yorùbá nation is also behind pé káwọn èèyàn bí pé ẹ̀yin ọmọ Yorùbá ẹ má wọ́rí o ọmọ wa tó wà ní kíní pẹ̀lú Sunday wo wọ́n máa bá ṣe máa gbọ́ orílẹ̀-èdè wa o pé kájí àkọ́kọ́ sọ orílẹ̀-èdè lórí àwọn ìwà náà ṣe mọ̀ ẹjọ́ kò síbẹ̀ tó lè bá fẹ́ kó jẹ́ kó mọ gbọ́ sórí kọjá ká tó kó àwọn ẹrú pọ̀ mọ́ dàpọ̀ mọ́ òun ká tó gbọ́rọ̀ ọ̀nà rọ́ ká tó bẹ̀rẹ̀. No, I'm not gonna. If I'm wrong, people should talk about it because this is not the Yoruba nation promised to the Yoruba people. It's not the Yoruba nation I was promised. It's not the Yoruba nation that we worked actively to realize. It's not the Yoruba nation we were wholly disappointed in by the leadership. And then the people that had destroyed those honest, hardworking people. So now I have answers to why our Otokulu le Yoruba, that's Yoruba nation. Mm-hmm. When you see people like Kola Elisami, come on, they saw Lord of Baba Yiloge. See, I'm also mistake Baba Yiloge she Timi Oshile so much in party on Lotiti back. You understand? Because he would clearly not have done that. But then because why James me love promote the Nigerian government, he will promote the government in Nigeria. I be pay parasite constitution kat you see. To mo pe ibi tí mo talk me wa how to radically change the leadership in Nigeria. Basically, at this point, the only way we can ever hope to get Yoruba nation is to free Nigeria and free West Africa. Now you see America and Britain is in tussle over Nigeria. People are not paying attention to what's going on, how these people are playing chess. Donald Trump needs to run chess, none is around. Hello, buzz on statement here. It's a chessboard. You go and listen to Donald Trump now talking. And some of us have used that word a while back saying they're using this is a whole big chess game people are playing. And you should see how they move their pawns and move the pawns on that chessboard. Nigeria is a playground now for the monarch in Britain and the American and the CIA in Nigeria. The Christian savers. I'm talking about Christian Nila. But our congressman so that they can take away Nigeria from Britain. I think that so pé our starting pariwo 1914 constitution tipẹ́ ní wo UN rally tí wọ́n dá wa lóhùn gbogbo ariwo tá ń pa káàkiri tí wọ́n dá wọn. Now it suits them. They want to be using that. And this is a way to appeal to Nigerians to support their soldiers and their military in Nigeria. Because I think so already. 1914 amalgamation. United States Department in Washington DC. Mm-hmm. They know what they're doing. So now to entice us
so that we can be happy. They're using that. But the real thing is to steal Nigeria from Britain. The monarch of Nigeria, the king himself, invited Tinubu to a state visit. Ọjọ́ wo ló ti ṣẹlẹ̀ rí bẹ́ẹ̀? Ọjọ́ wo ló ti ṣẹlẹ̀ rí bẹ́ẹ̀? Ẹ jẹ́ a béèrè. Ṣé Tinubu mọ̀ ìjọba ṣe tó bẹ́ẹ̀ ni? Tinubu dá sáwọn ọmọ Nàìjíríà, àbí? France ò fún Burkina Faso ní red carpet o. Kò sẹ́ni tó pe Abdulrahman Chiani kan fún wọn red carpet o. Wọn pe Mali àti Niger wọn red carpet o. But Tinubu, red carpet. Look at the lifestyle of Nigerians. Look at the lifestyle of people in Burkina Faso, Niger, and Mali. And now seeing what's happening. Now Burkina Faso, Mali, and Niger already see what America is doing in Nigeria. Wọ́n tún lọ gbé àwọn Americans yẹn sí bọ́dà àwọn Sahel yẹn. Aṣọ fún wa ń gbà yẹn. Àwọn táwọn náà fẹ́ gba Christian ra bọ́dà Nigeria náà lọ. Ìlú táwọn tí Boko Haram tiẹ̀ tí ìjà rí náà lọ jókòó sí. And now they put up their satellites and monitoring, trying to spy on the Sahel. And now the Sahel already want Tinubu. A very dark winter is coming. They want us to kill ourselves. If our people are not listening, they should go and listen carefully. America wanted the Kurds to fight in Iran. The Kurds refused because the Kurds were disappointed in Syria. America now low Kurds in Syria don't find woman against the Assad regime. Go and look at the history of these people. It never changes. The mode of operation have never changed. This is what they're coming to in Nigeria, and people are thinking that it's okay for them to stay in our land. Our savior and our survivor, our safety depends on each and every one of us. Yoruba, Igbo, Fulani, Hausa, Niger, anybody to come together as one African first. Because the real terrorists are those you think are your saviors. It is when we come together as one and chase all of their corporations out, remove their boots from our land, and make ourselves one, unified in force and in economy. That's when we can properly define our living arrangements with ourselves peacefully. If we don't do that, it's to me it appears like a futile, like we're just dreaming. They never wanted unification of any kind among people, so they can continue to divide and conquer everyone. It's control, to control our land. So picking back to what I said, even if I'm wrong in what I've said, the only people that can correct what they can also go out and make their points known. I swear to God, they will never do it. Because what they will have to say is to apologize for the wrongdoings. Bàbá tèmi dẹ̀ sọ ìwé mímọ́ tí mo sì gbẹ́kẹ̀lé sọ pé ó ní ọmọ àlè ló ń rí inú tí kì í bí. Ọmọ àlè náà ni ó sì bẹ̀ tí ò ní gbà. All it takes, and the Bible says, forgive us as we forgive those who do what? Who also offend us. Bàbá dáríjì wá bí àwa náà ti ṣe kí ni àti dáríjì àwọn tó ṣe wá. Yes, you have committed. When I offended Alágbàlá nínú meeting, tí mo accuse ẹ pé ó sì jẹ́ pé báyìí ṣe ẹ understand. Nígbà tí mo sì gbé ọ̀rọ̀ rí bẹ́ẹ̀ mọ́ 9 months into after mi lọ bá ń kọ̀rọ̀ náà kí n tó máa bẹ̀ ojú gbangba ayé ni mo tún sọ fún pé mo má bínú o arákùnrin mo ṣe rí bẹ́ẹ̀ yẹn ọ̀tọ̀ ni o I was wrong. Àbí ẹ rí pé kò sí kùnsínú kankan láàrin Ọlọ́run sì mọ̀ pé mi ò ní kùnsínú kankan sí ẹ mọ̀ mo gbàgbọ́ pé òun náà ní kùnsínú kan sí mi Ọlọ́run mọ̀ because mi ò ṣẹ̀ mo torí ibi tí mo ti ṣe ọ̀rọ̀ gbọ́ mo ṣàtúnṣe ń bẹ̀ padà. What's wrong with our people not being able to correct the records? Àwọn tẹ́ ti bàjẹ́ tẹ́ parọ́ mọ́ tẹ́ because of your intentions ẹ kú ti gbóhùn yẹn nísìn so ti sọ yín di Dangote. Ọmọ táwọn ọmọ Yorùbá dá síbẹ̀ ṣe ti di Dangote abẹ́ ti ìdọ̀tẹ́ rárá àti rí plane yín tó ti ń fly. You understand? Asán nínú asán, òfò nínú òfò, kò sí ká má jì tá a fi kalẹ̀. Nígbà tá a sọ̀rọ̀ bàbá mi lónìí, kò sí gbogbo ohun tó wù kó gbé kalẹ̀. Nǹkan tí mo rántí tí mo dì mú. Àwọn
tí àwọn àsìkò kọ̀ọ̀kan. There's nothing else I have. Your children will not have anything else but your memory and whatever it is that you leave. Same thing with me. So why can't we keep our friendships in constant repair by understanding that yes, we took a wrong step here. Now we want to correct it in the spirit of love and unity. If they have the guts and the courage to really appeal to those they tarnished and destroyed, why not? Why can't we? That's personally to me, I don't see why we cannot, bury the hatchet and move on again. Because àdìjọwọ́ kan gbérù dé ni àgbájọwọ́ àlàfin sọ̀wọ̀ so ó ṣẹ̀ mí dábàá dáríjìra wa bá lọ sí ìjọ fẹ́ jọ gbébi tá fẹ́ dé ẹ̀rọ tẹ́sà mo sọ fún yín bọ̀ kéèyàn ṣẹ̀yàn ká má fi yọ òpin ojú sójú kojú mọ́ mọ̀ pé ìwà bàjẹ́ ló ń ṣe ìyẹn lèmi ò gbà ìyẹn ni mi ò sì ní jẹ́ kó wáyé so gbogbo àwọn tó ń sọ̀rọ̀ pátápátá kán mọ̀ pé ìjọ tọ́rọ̀ wọn bá jáde ó lè jóni ó lè jẹ́ gbàtà gbọ́ orílẹ̀-èdè wa ó lè jẹ́ ńgbà tí àlàáfíà bá wọ tí ò sẹ́ni tó máa rántí àkókò mọ́ bọ̀ pé wọn ò ní gbọ́ yẹn kán gbàgbé ẹ̀ àfẹn tó bá ṣàtúnṣe àti gbàgbé people will forget okay now you correct your records and now let's move on. ẹ ṣé o. ẹ ṣé gan ni yeye oge wow bosa yeye oge àlùkò Olúwatósìn I love you so much ẹ bá mi ká ọmọ mi. Because mo fẹ́ káwọn èèyàn mọ̀ pé irú Barrister Capo yẹn irú Samuel Oyabayo irú àwọn Ọ̀túnba Ọládọ́mọlá ṣé wọn lọ́mọ ni àwọn ọmọ ò ní dàgbà mọ́ wọn ò ní ka sórí àwọn ò ní máa gbọ́ ta ló mọ ẹni tó máa gbọ́ àwọn ọ̀rọ̀ tán sọ pa òbí wọn. And the way they demonize people, that will make you think that if this leadership becomes, actually, if we should get our nation, what will this type of leadership be to the people that have really served? The citizens and the subjects that will be citizens of that country. Let's not put our worst to join politicians in Nigeria. Right. At least in my own opinion, that's the way I look at it. But if they're willing to apologize to those people, say, you know what? So that people can move on, because what do we have to hold ourselves in, in that? Because àlàáfíà ni ilé tó bá ti mú yàn sínú náà ẹ pé problem ni. Especially tẹ́yìn yẹn bá tó bá tọrọ àforíjì ó wá tún dìímú yọ pé wọn ló ń parẹ́ lọ tó lè bá kú sí gan kò sí wọ mẹ́kọ̀ọ́ lọ́rùn àpárí. Yeah, but if people know that they're wrong, tó bá rí ní tó bá bí táwọn bá ní pé ọ̀dọ̀ àmọ́ bínú mo ṣe ọ́ pé mi ò tẹ̀lé bẹ́ẹ̀ now we're talking. Ẹ ṣeun. Ẹ ṣeun ìyá wa àbí bàbá wa Ọládépọ̀ Abímbọ́lá ẹ káàbọ̀ ẹ ṣé gan ni. A mọ̀ bóyá ẹ fẹ́ bá wa dá sí ètò ká tó parí ètò tí a lè ní torí mi ò fún ojú òpó ó wà ní ṣíṣí sílẹ̀. Ẹ ṣé o ìyá wa Ọmọlára Ògúndáre 7989 àti grandma Abẹ́sìmí tẹ máa ń bá wa kí àwọn èèyàn àwọn àti mọ́mí Rẹ̀mí Ọ̀ṣùgbòyè ẹ ṣé lọ́pọ̀lọpọ̀. Ojú òpó ó wà ní ṣíṣí sílẹ̀ fún àwọn tó bá fẹ́ bá wa dá sí ètò tí a lè ní ká tó mú ètò tí a lè ní wá sí ìparí. Gẹ́gẹ́ bí bàbá ẹgbẹ́ ṣe sọ Dr. Abiodun Ojo àwọn nǹkan tó ṣẹlẹ̀ yìí tí ẹ bá lè yanjú ẹ̀ ní ẹ̀yìn aṣọ tàbí kẹ́ jáde kẹ́ ṣe mọ̀ kò sí ká má kíjà má wà kò sí ẹ̀ sí ni ẹ̀gbọ́n àtàbúrò ń bára wọn. yanjú ọlẹ́ lọ́yìn ọ̀sọ̀ kó àwọn ibi tán sọ̀rọ̀ sí gbangba wáyà náà tó ti ń bá àwọn èèyàn jẹ́ káàkiri kan lọ́ọ́bẹ̀ kan lọ tún ṣe padà náà that's all. Okay. You can't just punish people and throw people under the bus and think, and these are people, Sherry, tá bá sọ̀rọ̀ gan, ẹlẹ́dàá wọn ò ní béèrè ni.
pé nǹkan tẹ́lẹ̀ fẹ́ gbà orílẹ̀-èdè lẹ́ fẹ́ gbà yẹn gan kọ́. Are we serious? These are people that are dying. These are people that sacrifice àmọ́ kí ni nǹkan tó lómi là kọjá náà kó tó dẹ̀ ń fọ ara ẹ̀ kalẹ̀ fáwọn nǹkan tó ṣe. Èmi ni mo mọ̀, ara mi ni mo mọ̀. Sínú mi ni mo mọ̀. Àwọn nǹkan mi máa tí o lè sọ. That I went through while I was serving. And I thought I was serving. Hey, I understand? And you'll be thinking you're doing something honorable and noble for your generation. Selflessly, without thinking, pé at least àwọn èèyàn wa lọ́jọ́ ọ̀la. Ẹlẹ́dàá àwọn èèyàn lè wá rò pé ẹrù pé kan lè treat wọn anyhow. Ogun ọ̀ràn èèyàn bá gborí àwọn mi jù bẹ́ẹ̀ lọ tọ́lẹ́gbọ́n lẹ́nu mi yẹn. Ẹ ṣeun. Mo fẹ́ tẹ sáré bá wa sọ sí kinní comment mo pín nìyẹn sọ. Wọ́n ní ó ga o. Kò ṣe Kenya nìkan, these people have an idea. They're never going to stop. Kò ṣe Kenya nìkan, they're already trying to relocate even all the way to àwọn Somali. Listen, kò sí terrorist kan lé ayé yìí tó kọjá orílẹ̀-èdè yẹn tá ń pè ní Israeli yẹn. It turns out, even in their own statement, now, gbogbo ala mọ̀ pé Epstein is a Mossad agent. Very obvious. Now, in the Epstein files, we now see that Israel actually created Al-Qaeda. Now you hear Al-Qaeda, I will not destroy World Trade Center, 9/11. Al-Qaeda, olórí wọn, Osama bin Laden, and we knew Hillary Clinton spoke about how the CIA created the Mujahideen, Osama bin Laden jẹ́ olórí wọn against the Soviet Union in Afghanistan. Àbí àgbọ̀n ni wà ní public video. And we also know that it is the CIA that's funding the various terrorist organizations across the board. And it's in the Epstein file that the Israeli government actually have taken over the CIA, have their own people there running it, including Get News. Sherry ICE, don't she? Most of the ICE agents now we understand are Israeli agents. The ones coming to Chicago and killing people, the ones putting on masks and all that. It turns out that most of them, like 90% of them, turn off only 50,000 that to recruit one into the ICE, were Israeli soldiers. And the rumor is that they're trying to create their own internal army, just like Vladimir Putin in special force here. You understand? Èmi ò ní kọ́mọ́ ṣera wọn bó ṣe ṣera wọn. Ilé bàbá mi kọ́ yìí. Èmi ò ní kọ́mọ́ bàjẹ́ fún wọn tó bá fẹ́ bàjẹ́. Olùgbàgbà wáyà yìí mo ti sọ yìí. Èmi gbé kílẹ̀ bàbá tèmi mọ́ bàjẹ́. Ilẹ̀ Áfíríkà kò mọ́ bàjẹ́. And we Africans need to wake up. Òótọ́ ọ̀rọ̀ ní kọ́mọ́ sọ̀hún. Òótọ́ lẹ gbọ́ lẹ́nu mi yẹn. Kò sí kankan tó kàn. Kò sí kankan tí ó ṣẹlẹ̀. Ní tó bá ṣẹlẹ̀ àmú Ọlọ́run. Mo gbọ́ Ọlọ́run gbọ́ débẹ̀ ni o. Èèyàn kì í gbàgbọ́ kó ṣe ìbejì. Òótọ́ lẹ gbọ́. Kí àwọn ọ̀dọ́sán tó bá gbàgbọ́ wá gbàgbọ́ tán. Èèyàn kì í gbàgbọ́ kó tún ní iyèméjì. Tí Ọlọ́run bá ń jẹ́ Ọlọ́run yóò fi ara ẹ̀ hàn. Ìfẹ́ rẹ̀ ló máa ṣẹ. We cannot be lying to ourselves. Èmi ò ní kó má bàjẹ́ fún wọn tí ó bá bàjẹ́ fún wọn lórílẹ̀-èdè yìí. Yes, ẹ máa lọ ṣọ́ọ̀ṣì ẹ mọ̀ àwọn ìran mi yóò jáde wọn ní ká máa gbàdúrà fún orílẹ̀-èdè o kíkí ní ká máa Ọlọ́run ní ká gbàdúrà. Mo gbàdúrà o, àdúrà tèmi ni pé Ọlọ́run jẹ́ kí ìfẹ́ rẹ̀ ó ṣẹ o. Ìyẹn kò ní pé mi gbọ́ náà. Mo sì mú àṣẹ Ọlọ́run ṣẹ. Ṣùgbọ́n bílì tèmi náà sọ fún mi pé ó ní so many are the desires of men, but only the will of the Lord will stand. Látara bẹ̀ lọ lèmi náà ti máa mú àdúrà tèmi welcome back. Pé Olúwa mo gbọ́ ìrántẹ́ iṣẹ́ tẹ náà yìí. Mo gbà ládùúrà pé ìfẹ́ yín Olúwa ń jókòó ṣẹ. Ṣùgbọ́n sí àwọn èèyàn tèmi lórílẹ̀-èdè aláwọ̀ dúdú yìí báyìí ló ṣe wù mí Olúwa báyìí ló wù mí
ìbéèrè ẹnu mi ni kó mọ̀ ṣe dùn mí kó mọ̀ fi dùn mí. You know, ẹbí òní kó mọ̀ bàjẹ́ fún wọn tó bá fẹ́ bàjẹ́ fún wọn lórílẹ̀ èdè táwa yìí ó ti ń bàjẹ́ fún wọn rẹ gbogbo àti ń rí. And you hear another news today. The major financial body of ìlú ìtawà yìí has declared that this country is now insolvent. Ṣàmọ̀ tó mẹ́rẹ̀. Mo post it lórí Facebook mi. It means that this country is bankrupt. Màá repeat it. Ìyálàjẹ́ ẹ̀jẹ̀ lọ play. This is the news as of within the last 24 hours. An assessment. Mambo, ìyálàjẹ́ mo fẹ́ láti waking the play ni. Thanks. And the media missed it. The U.S. Treasury Department just declared the United States government insolvent. Shebo. Of the United States declared the country insolvent. Ẹ̀gbọ́n ní CNN, ẹ̀gbọ́n ní BBC. Àwọn ló control it. They don't want the community. They don't want the citizens to panic. Thank God for social media. Thank God for the wires. Thank God for all these things. What does that mean? Mo sọ fún wa pé níbẹ̀rẹ̀ ọdún yìí ìran kan jáde tẹ́lẹ̀ ká gbàdúrà fún ààrẹ orílẹ̀-èdè pé ohun táwọn babaláwa wọn kò ti ṣe fún 250 years kí arákùnrin kó mọ̀ débẹ̀ kó mọ̀ bàjẹ́ lọ́jọ́ kan. Mo ní Ọlọ́run ó ṣe tó sọ ọdún ìran yìí o ìfẹ́ rẹ̀ ni kó jẹ́ kó ṣẹ ṣùgbọ́n bíi tèmi àwọn èèyàn ti wá nílé tí ó bá ti bàjẹ́ ìran tèmi bí tí mo ti wá àti orílẹ̀-èdè aláwọ̀ dúdú bó ṣe gbà wá padà ìwọ Ọlọ́run ló wà bó wá ṣe fẹ́ méjèèjì papọ̀ ìwọ ló mọ̀ ṣe ìwọ ló yé. Ohun tó ní pé kó sọ tẹ́lẹ̀ sí àwọn egungun gbẹ̀ ṣé ó lè di ara ó ní Ọlọ́run ìwọ ló mọ̀. Ọmọdé náà fi ọgbọ́n fi dáhùn ẹ̀. Mo èmi náà fi ọ̀rọ̀ bíbélì ọ̀rọ̀ ẹ̀ tó gbé ga dúró náà lèmi náà fi gba àdúrà mi ètò Ọlọ́run o ṣùgbọ́n nínú tèmi kì í ṣe inú tèmi lọ́lọ́run ní kí n gbàdúrà sí. Therefore ìfẹ́ rẹ Ọlọ́run Elédùmarè jẹ́ kó ṣẹ ṣùgbọ́n sí ibi tèmi ti wá sí àwọn èèyàn mi níbi tí wọ́n wà sí àwọn èèyàn dúdú lápapọ̀ Olúwa gbà wá 100 ọdún 400 years in this type of being tó lè jẹ́ pé we are the bread of the we are the bread basket of the world. So dáa bẹ́ẹ̀ Olúwa Ọlọ́run òtítọ́ wọ́n ní kò sí àìṣòdodo kan nínú ẹ̀ àbí ẹ̀kọ́ ló sọ ni. Bẹ́ẹ̀ni sir. Tábàtì ẹ̀ wá ṣẹ̀ Olúwa ṣé kò yẹ kó dáríjì wá ni dáríjì ìran yìí ní àkókò tiwa Olúwa fi òpin sí ìbànújẹ́ yìí. The same people tán sọ wá di bó ṣe tán sọ wá di dáadáa tán tó bó ṣe wù wọ́n yìí láì gbọ́dọ̀ wí ìfẹ́ rẹ̀ ni kò jẹ́ kó ṣẹ o ṣùgbọ́n lákòókò gbà wá náà là tó rà ní kólókó mọ́ lóko tẹ bá wo èèyàn dúdú àyìn sọ pé kólódò mọ́ lòdò ẹ̀ inú la fi máa ń fi wénú táwọn bàbá wa fi jẹ́wọ́ a máa ń kó yín mọ́ra ni à ń sọ pé kinní kan ò sí wọ́n sì máa ń gbà yàn gbọ́ bó bá sí lórí wọn rí reason fún ẹ láti dá òtí ẹ mọ̀tòjú kòkòrò ká máa wo nǹkan ní nǹkan ká fi tiwálẹ̀ ló kó bá wa àwọn tó ń dífá ọ̀rọ̀ ọ̀run mọ́ wọn ò dífá ọ̀rọ̀ ọ̀run mọ́ àwọn tó ń rúbọ ọ̀ṣọ̀ṣẹ̀ wọn ò rúbọ ọ̀ṣọ̀ṣẹ̀ kò sí ẹ understand àwọn bẹ̀rẹ̀ sí kásá nǹkan tó àrí ẹni tó ti mú gọ wá dé kẹ́ máa mú omi gbóná ẹ fẹ́ máa mu tíì ẹ̀yin náà fẹ́ àwa náà fẹ́ máa mu àwa ń kásá tí ò ṣe now we are but thank God life itself is like a pendulum. I think it's the peak. We need to swing back to where we belong. And the Lord will make it perfect. Amen. The United States, the Treasury Department of this country has declared it insolvent. Hello, research. It means
tó bá yẹ pé business ni, that business should be filing for bankruptcy right away. And why is it not so? I mean, you see why they're trying to steal countries. What they're trying, this is what that's the game. And now they're coming to Nigeria to save Nigeria because to save Christians. Is that true? Or they're coming to steal? Go figure. It's kò mú rárá. Ló fi máa ń yà mí lẹ́nu tí n bá rí àwọn èèyàn tẹ́ bìlí pé wọ́n kàwé gidi tó pé ẹ bìlí pé aṣíwájú ni wọ́n tẹ́ bìlí pé àwọn adarí àwọn aṣíwájú àwọn àgbààgbà wa lẹ́yìn. You understand? Ká máa sọ pé ẹni tó bá ní kí Trump mọ́ wá sí Nàìjíríà o ọ̀tá Yorùbá ni. Really? Kò sí ibi tí wọ́n lọ táwọn bíbí lọ tí ì ṣe pé ẹkún àti ohun ìpayín kékeré làwọn èèyàn bẹ̀ fi sọ fún wọn. Are they about to change because it's Nigeria? I doubt it. Ẹ ṣé mà. Ẹ ṣeun gan ni sà. Ẹ kú ohun. Ẹ bá mi gbé gbòòsì fún bàbá ẹgbẹ́ Dr. Abiodun Ojo ká tó máa lọ. Nígbà tí à ń dúró, mo fi àsìkò yìí a fi dúpẹ́ ní ọwọ́ ẹ̀yin ará ilé. A dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá alálùbáríkà. Ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá tẹ̀ máa jèrè àwọn ọmọ yín títí dọjọ́ alẹ́ pé ẹ kú dìde. Ẹ ṣeun o. A mọ rírì yín, a mọre gbogbo ìgbà tá à ń pè yín tẹ̀ ń jẹ wá. Ojú ò mà ní tì yín. Ojú òkè tí iná alẹ́ ní àṣẹ Èdùmàrè. Lágbára Ọlọ́run ọ̀gá ògo jùlọ, ọba adẹ́dàá aṣẹ̀dá, ojú ò ní tì yín o. Ohun tó máa ráyé tí wọn ò fi pamọ́ sí ọwọ́ yín tí wọn ò fi lé yín lọ́wọ́, wọn ò ní béèrè ẹ̀ lọ́wọ́ yín o. Lágbára lọ́wọ́ Ọlọ́run. Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Ìyàwó Ọmọlára Ògúndáre, ó yẹ kẹ́ máa sùn ní lọ́wọ́lọ́wọ́ báyìí. Síbẹ̀ gbogbo ìgbà ẹ máa ń darapọ̀ mọ́ wa. Ọlọ́run máa bá mi dúró tilé àti ọ̀nà yín o. Ẹ ṣé lọ́pọ̀lọpọ̀. Àdúpẹ́. Àjọṣe wa kò ní bàjẹ́ o. Bí mo ṣe sọ, ètò tí a ṣe ní àná yan, ètò Bàbá Ìjẹ̀ṣà àti Abíọ́lá, Madam Abíọ́lá Adébáyọ̀ pẹ̀lú Ìyábọ̀ Òjó àti Princess. A máa ṣe ní ọ̀la bó ṣe ń lọ. Ṣọ́rọ̀ mi yé yín, bó ṣe ń lọ, a máa ṣe lágbára lọ́wọ́ Ọlọ́run. Kọ́lọ́run kó jọ̀wọ́ kó jẹ́ ká tayọ ọ̀la. A máa tẹ̀síwájú bí mo ṣe sọ lẹ́ẹ̀kan nígbà tá à ń ṣètò pé Madam Dr. Abíọ́lá yan wọ́n ti lọ gbé ètò yan, wọ́n ti lọ gbé wálẹ̀ nítorí èpè àti èébú oríṣiríṣi tí wọ́n ṣe gbàgbós. Ó ṣe ní láàánú lọ́pọ̀lọpọ̀. So bí èèyàn ṣe jẹ́ nìyẹn. Ẹ bá wa pé ètò tẹ́ ẹ bá ti subscribe ní orí ìkànnì wa. Ẹ má gbàgbé lẹ́ẹ̀kan sí Ìyálájé Global Talk Show. Èdè Yorùbá ni. Ní orí YouTube channel ni o. Ṣé rí Facebook yan, èmi ti write it off. Ìyálájé Global Talk Show. Ẹ lọ bá wa subscribe. Ẹ má wá subscribe nìkan. Ẹ jẹ́ kí notification bell, ẹ jẹ́ kó wà on. Torí tá a bá jáde. Tẹ́ bá wá kúrò ní ọ̀dọ̀ Ìyálájé Global Talk Show, ẹ bá mi yà lọ sí ọ̀dọ̀ Ọ̀rọ̀ Lẹyẹ ń Gbọ́. Ọ̀rọ̀ Lẹyẹ ń Gbọ́. Tó bá ju òkú sí orí òrùlé, ó fẹ́ gbọ́rọ̀, wá dẹ̀ gbọ́. Ọ̀rọ̀ Lẹyẹ ń Gbọ́, ọ̀gá mi ló ń jẹ́ bẹ́ẹ̀, Dr. Ọlábánjí Ọlágúnjú Ìjìnlẹ̀ Ọpọlọ. Ẹ lọ bá wa ṣe bẹ́ẹ̀ bákan náà. Gbogbo ọwọ́ tẹ́ fi ń ṣe, ẹ máa fi gba lẹ́tà ayọ̀ lágbára Ọlọ́run. Ẹ ṣé àdúpẹ́. Mo wá lọ sí ọ̀dọ̀ bàbá ẹgbẹ́ Dr. Moses Abiodun Ojo lẹ́ẹ̀kan sí. Ìkúnlẹ̀ mi rèé o bàbá mi. Ẹ ṣé mo dúpẹ́ máa dìde. Ẹ ṣeun bí ní sà. Ẹ kú dìde. Ẹ kú kó lè dára. Ó máa dára fún yín títí di ọjọ́ alẹ́ láṣẹ Èdùmàrè. Ojú ò ní tì yín o. Ẹ ní dẹni àná láṣẹ Èdùmàrè. Bẹ́ẹ̀ ṣe ń jáde tẹ̀ ń wọlé, Elédùmarè máa pa yín mọ́ o. Ọjọ́ tí ebi ń pa ọ̀nà, ẹ ní rìn lọ́nà. Ọjọ́ tí ebi ń palé àti ẹ̀yin àti gbogbo ilé àti gbogbo àwọn Afẹ́nifẹ́re wa, kò sẹ́ni tó máa rìn lọ́nà o. Ògún ò ní fi ẹ̀jẹ̀ yín àti mi wẹ̀ o láṣẹ Èdùmàrè. Ẹ ṣé lọ́pọ̀lọpọ̀. A dúpẹ́. Ẹ bá wa kí gbogbo ilé o. God bless you, sir. Ẹ ṣé mo dúpẹ́ lẹ́ẹ̀kan sí mo dúpẹ́ lọ́wọ́ Olúwa fún oore ọ̀fẹ́ tòní. A dúpẹ́ fún ọ̀rọ̀ tí a ti sọ. Ẹ̀bẹ̀ ni mo bẹ̀ àwọn èèyàn wa ká bá wa pín ọ̀rọ̀ yẹn. Ibi tí mo sì sọ̀rọ̀ lọ pàápàá jùlọ lórí ọ̀rọ̀ Barrister Capo. Àwọn tó ọ̀rọ̀ bá pàtàkì jùlọ Káàdé Mọ́lá. He has the choice of appealing to the woman
kó sọ fáwọn èèyàn tó ibi gbogbo ọ̀rọ̀ tán pa káàkiri fáwọn mọ́ àwọn èèyàn yìí pé ọ̀rọ̀ rí bó ṣe rí, there's nothing wrong, kò sí nǹkan tẹ́ nǹkan fẹ́ gbà nu ìwà gidi tàbí ìwà, ṣùgbọ́n tẹ́ bá bọ́rúkọ yẹn jẹ́ dandan ni kẹ́ ṣàtúnṣe tó tọ́, that's all it takes. ṣùgbọ́n tó bá kọ̀ tó bá ṣe, tó bá sì wo Barrister Káwọ́ bí mo gbàgbọ́ pé mi nìkan kọ́ ni mo gbà níyànjú bẹ́ẹ̀, mi kò tọ́ láti gbé iṣẹ́ tó tọ́. Ṣé àwa èèyàn wa lọ́kùnrin lóbìnrin lágbà àdúrà ni ànídákẹ́ lórí ọ̀rọ̀ ibi tí ilẹ̀ aláwọ̀ dúdú ń lọ, àrí nǹkan tó ṣẹlẹ̀ ní ayé àrọ̀rọ̀ kan àrọ̀rọ̀ adìẹ ni. Gbogbo àwọn èèyàn dúdú náà tá a ṣe wà lórílẹ̀-èdè pàápàá jùlọ àwọn tá a mọ ibi tá a ti sàn wáyé, ẹ jẹ́ ká gbàdúrà pé kó wọ Ọlọ́run kó má jẹ́ ká parẹ́ mọ́bì lára wọn, torí àríbi tí ìrọ̀lẹ́ alẹ́ wọn ń lọ báyìí, àríbi tó ń lọ. Àbájọ táwọn bàbá wa ṣe ni pé ọmọ tó bá sọ ilé nù ó sọ àpò ìyà kọ́yà, àpò ìyà ló gbé kọ́ ẹgbẹ́ àbí kí náà pè. tó ẹ má jẹ́ àgbàgbé ilé, òwe ló tẹ́ ń lọ ni, owó ilé ó tó ń lọ, kọ́lọ́n kó bá wa tún ilé wa, kó bá wa tó, kálábíà kó jọba, káwa náà ká ní olùgbàlà. Dáfídì, táwọn bá ń béèrè fún Dáfídì, ṣe àpò symbolism, especially among the Christians, I mean, we need a David to save us. What people don't understand also is that David is a warrior. Understand? David is a warrior, and Bíbélì Ọlọ́run tún pè David ní ẹni bí ọkàn mi. Ọlọ́run ó ní Ọlọ́run ọba tó kọ ọwọ́ mi ní ogun àti ìka mi ní ìjà. And people want to sit down and say, go and sit down and be watching, and you say all these things. God will be looking at us like are we stupid? I gave you brains so you can think. I gave you hands so you can walk. I gave you feet so you can walk. I gave you your nose so you can breathe, your eyes to see. So if I create you in my image, I expect you to act. And not just sit down and be praying 27 days. Yes, your prayer will sustain you and will create the opportunities and the locks, the well wishes that you need. But God will not do what man must do. That's the way it is. Kọ́lọ́run lẹ́gbẹ̀ẹ́ àkójọ kó gbàdúrà wa. Kókó àwọn àṣìyàn kó má jẹ́ ká parí máyé lára, kó fún wa lórí ọ̀fẹ́. Nínú àìgbọ́ra yín tá àti gbọ́ra wáyé náà, kó lẹ́gbẹ̀ẹ́ àkó jẹ́ kí resolution fún ìtẹ̀síwájú onídọ̀ alápapọ̀ Kọ́lọ́run jẹ́ kó jáde níbẹ̀. Ẹ ṣé o, mo kí wa títí gbàtà pàdé, Kọ́lọ́run mọ́ ṣe fi wá sílẹ̀ o. Thank you. Ẹ ṣé gan ni sà, àdúpẹ́ sà. Ó dàrú sà. Bàbá wa Ọpẹ́ Olúwa ni ẹ tètè dé. Ṣe rántí nǹkan kan, mo rántí nígbà kan rí nílé ìjọsìn, wọ́n á ní mo tètè dé mo láyọ̀. Ẹ káàbọ̀, ẹ bá wa kí gbogbo lé o, ẹ bá wa pín ètò ìyókù ó tún di 7 p.m. Eastern Time. 7 p.m. Eastern Time. Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀ ẹ̀yin aráalé wa, ó dòwúrọ̀. Yèyé oge lẹ́ẹ̀kan sí, Yèyé oge Olúwatósìn Àlùkò, I love you so much. Ẹ bá mi káàmọ́ mi, ó dàárọ̀, ẹ ṣé o. Ẹ bá mi kí bẹ́ẹ̀ sí mi o, Ella Ẹniọlá Ọlájùmọ̀kẹ́ ọmọ alálùbáríkà.